àbí Masud Kashimawo Ọláwálé Abiola ní ọjọ́ èèyàn ní Gbàgùrà Abẹ́òkúta ní ìbọlẹ̀ pé ọjọ́ kò kí ń ṣe ọjọ́ tìbí tìbàdàn ọjọ́ tàbẹ́kúta bẹ́ẹ̀ni kò ń ṣe ọjọ́ tìbàdàn bẹ́ẹ̀ni. àwọn kan gbàgbọ́ ṣé ọjọ́ Gbàgùrà àti ọjọ́ tìbàdàn ṣó ní ìbáṣepọ̀. ìtàn wà tó so wọn pọ̀ àwọn ọjọ́ bí náà ni a lọ ṣètò síbẹ̀ yẹn ẹ mọ̀ pé oko Ìbàdàn ni Ìbàdàn sì yẹ láyé ogun máa káàkiri pé òkè o láti bí ẹ jẹ́ ká wọn pe kíní kan ní expansionist program Ìbàdàn máa ṣe ń gbà yẹn tó yẹ pé wọ́n máa gba ìṣàkọọ́lẹ̀ káàkiri so wọ́n á débẹ̀ yẹn dábàá ní Gbàgùrà ọjọ́ yẹn Ìbàdàn ni dábàá ní ká tú ìtàn délẹ̀ a rí i pé bẹ́ẹ̀ náà ni omi ẹ̀kọ́ ni. ṣé òun ló fà á tí Abiola fi kọ́ ilé àwọn story building ṣé méjì ni tó wà ní ọjọ́ tó fi ṣe bookstore nígbà yẹn mi ìmọ̀ ọ̀dà ìkọ́ ń ta fóònù àbí nǹkan mẹ́rin. bẹ́ẹ̀ ni àwọn ilé yẹn ṣì wà ń bẹ̀. wọ́n sì wà. mo lọ bẹ̀ mo lọ wo receipt tí wọ́n fi ń san owó NEPA mo rí pé Abiola ló ní. bẹ́ẹ̀ ni ẹnìkan tó fẹ́ràn history púpọ̀ ní MKO Abiola ẹ dẹ̀ rí i pé nǹkan tí èèyàn tó bá ṣe dáadáa níbì kan lè ṣe tó excel ń bẹ̀ tí ò ní ààyè bó tilẹ̀ kó pẹ́ tó yóò padà lọ síbẹ̀ yẹn láti lọ ṣe nǹkan kan síbẹ̀ pé ibi tí mo ti bẹ̀rẹ̀ ni gẹ́gẹ́ bí àpẹẹrẹ ẹ wo MKO Abiola building tó wà ní Queen Cinema ẹ mọ̀ pé 1992 ló wá kọ́ ilé yẹn síbẹ̀ ilẹ̀ kan bẹ́lẹ́gbẹ̀ẹ́ ilé yẹn tí ẹ ti wó ṣe that's ibi tí Abiola máa ń wá nìbàdàn nígbà tó ń dé Simbiat àti Nokia Abiola ibẹ̀ yẹn ẹni wọ́n ti mate tó produce kọ́lá Abiola. ṣé wà ń bẹ̀ ni. ó ti sọ gẹ́gẹ́ bí ìtàn ẹ mọ sọ pé ẹni tó nífẹ̀ẹ́ tàn ni. confident. dáàzọ ẹ̀ tó jẹ́ pé 1992 ó padà wá. ẹni sùúrù bàtẹ́ ń sọ ìtàn yìí ṣe ohun ilẹ̀ halẹ̀ mọ́ microphone ẹ̀rù ń bà yín àbí. náà bó ṣe jẹ́ òun fúnra rẹ̀ ló sọ. ẹni sùúrù ilẹ̀ tí ó wà níbi tó kọ́ Abiola building sí. yes. ilé yẹn wà ní Queen Cinema ọkọ lè mi ìmọ̀ kan tó fi ń ṣe ń sìn. wọ́n kàn kọ́ Abiola house MK Abiola house 1992 LOC ló wá síbẹ̀ ó ṣe as office complex. bẹ́ẹ̀ni. kí ni ìtàn tó rọ̀ mọ́ mo fẹ́ tún gbọ́. ibẹ̀ yẹn ilé tó wà lẹ́gbẹ̀ẹ́ yẹn ẹ rí i pé a ti wó ilé yẹn sìn reconstruction ilé yẹn gangan ni Abiola ń gbé nígbà yẹn because gẹ́gẹ́ bí ìtàn tó ń gangan sọ lẹ́nu ara ẹ̀ pé Simbiat àti Nokia Abiola ó wá láti ìdílé Suaga family l'Abẹ́òkúta olówó sì ni wọ́n MKO Abiola ó wá láti ìdílé Tálákúta bàbá náà lówó lọ bàbá tiẹ̀ lówó rí bàbá ẹ̀ lówó bẹ́ẹ̀ níbi títí ó ń ṣáájú ọmọ bó ni ó ní 19th nínú àwọn ọmọ tí bàbá yẹn bí tí wọn ò dúró so kó tó wá di pò ń dúró n ló bí oko àárín ẹ̀ Kashimawo pé ok ẹ jẹ́ àmọ́ wo eléyìí ó dùn àbí ò ní dùn. níbo ló ti pàdé síbi. gẹ́gẹ́ bí ọmọ tó wà ní secondary school ó jẹ́ nìkan tó brilliant ẹ̀dẹ̀ máa wo nǹkan obìnrin wọn kì í náà tán tí wọ́n bá rí nǹkan kankan lára ọkùnrin ó fẹ́ associate mọ̀ gbogbo ẹni tó bá lọ sí school pàápàá higher institution tó ń bá rí ẹ pé ẹni tó mọ̀wé díẹ̀ jà wọn lọ àbí tó mọ̀wé dáadáa ni wọ́n ti wò pé ọmọkùnrin lè máa ní ọjọ́ iwájú tó dáa o ó fẹ́ associate ara wọn mọ̀ so ìyẹn ní Simbi rí lára MKO Abiola as you know teenager nígbà yẹn àbí something ó sáré eléyìí mo nífẹ̀ẹ́ rẹ̀ so bó tiẹ̀ jẹ́ pé àwọn family àwọn ọmọ tí ò nígá tí ò nígo yẹn ló fẹ́ fẹ́ in ló sí okùnfà tí wọ́n ṣe wá gba yàrá ní Èkó tẹ̀dó ń bẹ̀ yẹn. wọ́n abscond kúrò l'Abẹ́òkúta wá síbí. bẹ́ẹ̀ni. ṣé nǹkan tẹ́ ń sọ ni pé out of wedlock ni wọ́n bí Kọ́lá. no wọ́n wed kì í ṣe pé wọ́n wed. ṣé o ti ríṣẹ́ sí UCH ńgbà yẹn. kò tí ì ríṣẹ́ sí UCH ẹni tó sẹ́yìn ni pé along the line kó tó di kó ríṣẹ́ sí UCH ó kọ́kọ́ jẹ scholarship Western Nigeria ńgbà yìí. ẹ ti ń tì mí jù ẹ padà sẹ́yìn ẹ padà s'Abẹ́òkúta MKO Abiola Ọbásanjọ́ Ṣóyínká Fẹlá Aníkúlápó
àwọn mẹ́rẹ̀ẹ̀rin kí ló so wọ́n pọ̀ ibo ni wọ́n ti lájọṣepọ̀. Age bracket kan náà ni wọ́n. àwọn mẹ́rẹ̀ẹ̀rin. mẹ́rẹ̀ẹ̀rin. okay. ẹ rí i pé Abiola bíìlì fẹ́rẹ̀ kìí ṣe olówó ọlọ́rọ̀ ni ọ̀tọ̀ ní ìyànà. Abiola ò kì í ṣe olówó ọlọ́rọ̀ ni. wọ́n dẹ̀ ní ọlọ́rọ̀ ju olówó lọ. ojúlówó lọ. okay. this is somebody tí ó ní owó ní yóò tún fọ̀rọ̀ sí pé yes bó ṣe jẹ́ ni yóò pìtàn yóò kọrin yóò dá wákà yóò lọ nu Quran yóò sì wọnú bíbélì lọ so ntí yóò fi ju ọ̀pọ̀lọpọ̀ lọ́nu tá a bá wò lórílẹ̀‐èdè kò ṣe pé òun ló lówó jù nítorí ẹnìjọ́ kan ó sọ pé how ní poverty is very funny because ó ti la ibẹ̀ yẹn kọjá rí ó rí bí ẹsẹ̀ ṣe máa ń tààyàn sọ́ngbà tó wá lówó ló fi di pé ó ya sí gbó ya sí jù ó ṣàánú ọ̀pọ̀lọpọ̀ lẹ́yìn tó sọ di kó tó di pé wọ́n dẹ̀mí ẹ̀ lẹ́gbọ̀dọ̀ now tá a bá wò dáadáa. secondary school tẹ padà sí tẹ bá tì mí mi ò tì. secondary school tí wọ́n lọ Baptist Boys High School Sàjẹ́ l'Abẹ́òkúta. èwo tani àti tani. Ọbásanjọ́ àti MKO. fọ́tò tó popular tí à ń rí Ọbásanjọ́ àti MKO ló wà ń bẹ̀. bẹ́ẹ̀ni. Fẹlá àti Wọlé Ṣóyínká àwọn méjèèjì jẹ́ cousins. bẹ́ẹ̀ni. àwọn ò lọ sí school táwọn méjì. Abẹ́òkúta grammar school ni wọ́n lọ. làwọn méjèèjì ní tiwọn yes. okay. so ní Baptist Boys àbí. yes BBHS. ní Sàjẹ́. class kan náà ni Ọbásanjọ́ àti Abiola jọ wà so wọ́n ti mọ́ra láti kékeré. àwọn méjèèjì pẹ̀lú bí wọ́n ṣe mọ́ra láti kékeré ta ló níwèé náà méjèèjì. àwọn méjèèjì mọ̀wé àmọ́ Abiola mọ̀wé ju Ọbásanjọ́ lọ. èyí ló dẹ̀ ṣokùnfà ń gbọ́ Ọbásanjọ́ ṣetán tó fi join iléeṣẹ́ ológun àmọ́ Abiola nítorí excellence brilliance náà wò tí wọ́n fún scholarship nígbà yìí pé kó lọ kàwé ní òkè òkun ó mọ̀wé dáadáa ó wà outstanding nínú ìwé ju Ọbásanjọ́ lọ ibi tí rivalry wẹ́rẹ́wẹ́rẹ́ ti ń wọlé. so kò lọ high institution kan ní Nàìjíríà rà. he went to Scotland. kò lọ kankan ní Nàìjíríà. kò lọ high institution kankan. right from secondary school with scholarship ẹ yes. ó wá lọ Scotland. yes. kí ló lọ kà. accountancy. nígbà tó parí nǹkan. ó wálé. ibi ló ti wá ríṣẹ́ iṣẹ́ àkọ́kọ́ tó ṣe. ó kọ́kọ́ ṣiṣẹ́ ní Luth Lagos University Teaching Hospital. ní first iṣẹ́. yes from as there. accountant so kò pẹ́ púpọ̀ nbẹ̀ yẹn tó fi ríṣẹ́ ní Pfizer. àyẹn iléeṣẹ́ tó ń po oògùn yẹn yàrá pé Pfizer PFIZER bẹ́ẹ̀ ló ti ṣiṣẹ́ tó ti excel gẹ́gẹ́ bí accountant iléeṣẹ́ yẹn kó tó wá di pé ITT. nínú ìrìn àjò yẹn láti Scotland padà wá sí sílé Luth àbí. yes. ìgbà along the line níbo lóhun àti Simbiat náà ti reconnect. wọ́n ti jọ wà papọ̀ níbo padà dé. ṣé wọ́n jọ lọ Scotland ni. wọ́n àjọ lọ sí Scotland ṣe é mọ̀ pé the blessing kò kọ́kọ́ wá láti ọ̀dọ̀ àwọn family ìyàwó. okay. so later nígbà tó ń padà dé wọ́n ti bí Kọ́lá before kó tó lọ. okay. síbẹ̀ kó dẹ̀ sí pé àwọn ti wà papọ̀ dáadáa kan tó bí Dèjì. wọ́n ti wà kan tó rí. yes. ẹ mọ̀ pé Kọ́lá Abiola ti bí ọmọ kan. Lọ́lá Ẹ̀dẹ̀wọ̀ before kó tó fẹ́ Simbi. so wọ́n ti jọ wà ẹ mọ̀ being somebody tó ní láti kọ ìtàn lọ́jọ́ iwájú ó ti ṣe eré pẹ̀lú ìyá Lọ́lá Abiola so to produce Lọ́lá yẹn Lọ́lá ju Ojúkọ́lá lọ so wọ́n là lọ ńgbà tó dé tí nǹkan bẹ̀rẹ̀ sí í dá. ẹni sùúrù rẹ pọ̀ rúmọ̀ kan wà wọ́n ní pé ilé Simbiat ni Abiola ti kọ́kọ́ jẹ yín. bẹ́ẹ̀ni. èmi ò wá kí n believe. ibẹ̀ ló ti kọ́kọ́ jẹ bread and butter òun gangan máa ń sọ. ẹ̀yin ńkọ́. ibi tẹ́ ẹ bá ti kọ́kọ́ jẹ bread and butter ó likely kó jẹ́ pé bẹ́ẹ̀ náà ló ti kọ́kọ́ jẹ yín. kò lè likely ẹ jẹ́ ká set record straight. okay. bí ẹ̀yin tiẹ̀ wá wọ́n ṣé a ní adìẹ ìbílẹ̀ tó máa yé freely tá a mú ẹ̀yin ṣé wàá burú tó yẹn. ẹ̀yin òróró ta ni ó lọ mú adìẹ ìbílẹ̀. kò sẹ́ni tí àwa ń jẹ kò sí nǹkan kan. ẹ̀yin bọ́ yéèyàn jí ngbà yẹn pẹ̀lú poverty tó ń bẹ ńlẹ̀ ngbà yẹn. mi ò rò. Abiola was not having anything
ẹni tó máa ń kọrin fáwọn èèyàn káàkiri ojú agbo. ó like music ni. láti fi feed ara ẹ̀. yes iṣẹ́ lógun ṣe múra síṣẹ́ rẹ̀ ọ̀rẹ́ mi. ara ń tó fi lọ sílé mi. ó ṣe gìtà pàápàá. bẹ́ẹ̀ni so kí wàá ní. so ẹntì ẹ á wàá fi wé irú àǹsìnbì tó jẹ́ pé ready made oúnjẹ ti wà nílẹ̀. tó sẹ́yìn ni pé òun gangan nù ta rẹ̀ ẹ rí i pé ìtàn yẹn á máa sọ yẹn nígbà bá débẹ̀ o. bẹ̀t ní yìí ò ní òróró oníròyìn tó gbajúgbajà ni ọ̀dà nǹkan ti kú ń sìn. ó sọ fún nígbà Abiola tí wọn àti ẹ̀ ń jọ ń hágìl lórí izu kan. Alhaji Sakafagbo who was permanent representative Nigeria ní Saudi Arabia ń gbà yìí ó wà ń bẹ̀. So Abiola wa ń sọ pé Ọlọ́run àti adùn date of adùn ló jẹ́ kó make it live o. Òní òru wa ni come my friend you can't just say you are hard working ló fi lówó lọ́wọ́ Ọlọ́run nìkan ló sọ ẹ̀dùn lówó. People are more hard working than you. Go to Osodi, go to Itan Balogun Ìsàlẹ̀ Èkó, you meet them there. Tó ẹgbẹ́ lomi àti jí láti aago 4 yóò sì wà ń bẹ̀ títí dáko kan ó tún fi lù tí ò ní kú ń bẹ̀. So tó bá ń sọ pé you are hard working, you are not as hard working as those people, but God really bless you. So ẹ dẹ̀ mọ̀ pé ẹni tó wà temperamental ni it didn't turn to drought that very day to hold níyò ní òróró. So it was intervention of Alhaji Sakafagbo náà fi settle ẹ̀ till ìgbà tí wọ́n incarcerate Abiola 1994 òun àti òní òróró níyì òní òróró wọn sí times wọ́n sì wà lórí odi. So ó máa ń sọ pé ìyà jẹun dáadáa and tá a bá dẹ̀ wò dáadáa lóòótọ́ ìyà jẹ. It's like bí ó lè dáa ju owó wọn lè dáa díẹ̀ ju ti federal government lọ́gbà yẹn. Àtàwọn being an accountant pé ó wà ní sensitive position nínú iṣẹ́ yẹn àmọ́ kò lè dàbí àwọn ibi táwọn yìí. Ó bẹ̀rẹ̀ láti ITT from scratch náà ló ti bẹ̀rẹ̀. Until recently mo tó mọ̀ pé Abiola ò kúrò ní ITT gbogbo bó ṣe ní owó tó until bí a year before 1992 àbí nǹkan ló ṣe. Because ITT ó ti di ITT náà ti dòun náà ní gbogbo Africa. No wọ́n ti rí ẹ rí i pé àwọn FBI wọ́n máa ń scout fún ẹni tí ó jẹ́ intelligent agent wọn káàkiri àgbáyé ìlú tó bá ti ní interest majorly wọ́n á plant ẹni tó jẹ́ bí agent wọn tí ó máa feed wọn pé ok kí ló ń ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn má jẹ́ kí tiwa DC. So FBI yes Federal Bureau of Intelligence Intelligence that's US. Now wọ́n scout fún Abiola wọ́n dẹ̀ bá bẹ́ẹ̀ àbúrò mi yìí láti ìgbà tó ti ń ṣiṣẹ́ fún wọn ibi tó ti make owó ITT ni. ITT ló ti make owó nítorí ẹ̀ sọ́dọ̀ olówó ń bẹ̀ náà ni pé nígbà yẹn àwọn ń fa analog phone náà takun rẹ̀ káàkiri gbogbo orílẹ̀-èdè. Iṣẹ́ tí àwọn ITT ń gbà nìyẹn. Wọ́n wà everywhere Nigeria. So wọ́n dẹ̀ gbà sẹ́yìn ní orílẹ̀-èdè so ní gbogbo early 60s nígbà tó sẹ́yìn so ó dẹ̀ ti round grow díẹ̀díẹ̀ wọ́n rí bó wà hard working ó ti round grow díẹ̀díẹ̀ wọ́n ti sọ di be the third person to the chief executive. So as a Nigerian the Nigeria got indebted to ITT before the Civil War. Murtala Ramat Muhammad was colonel then. Only Federal Commissioner for Communication. So Nigeria jẹ ITT lówó. So àwọn yẹn o wọ́n ti fẹ́ get bankrupt. Ní Nigeria. Wọ́n fẹ́ close company wọn. Pé owó tí Nigeria jẹ wọ́n ti pọ̀ jù. Wọ́n ò fẹ́ rówó san fún àwọn tó jó ṣiṣẹ́ wọn. Abiola took it up lẹ́jọ́ kan. He took it upon himself pé okay o ó pè wọ́n ní ibẹ̀ yẹn tó jẹ́ parent body wọn ní America pé I will collect this money for you. Ó ti tẹ̀. Níbo ni ìyàwó tí ń ṣiṣẹ́ ń gbà yẹn? Ìyàwó ò ṣe anything. You can say all this light business dey supply máa gba iṣẹ́ Coca-Cola anko. So ó máa ń tẹ̀lé ọkọ ẹ̀ hand in hand tó bá ń lọ gbàṣẹ́ àbí tó bá fẹ́ lọ ṣe nǹkan kankan tó bá fẹ́ lọ kọ́rídọ̀ bá wọn jọ máa lọ ni. Now
ó wá sọ fún wọn ní America pé I will collect this money if I don't collect it for you tell me that it's not Salaudeen Abiola that is my father. àyẹ̀wò anyway go ahead wọ́n fún ní gbogbo instrument àti gbogbo support logistics or otherwise. wà lọ bá Muritala nínú àwọn meetings tó ti máa ń ṣe pẹ̀lú wọn kàn post ẹ̀ pé a máa san máa lọ náà kò tí ì sówó ńlẹ̀ things like. ọ̀rẹ́ wa ti kúrewé kúregbò nígbà òdìjọ́ kan ọ̀rẹ́ wa ti dé góńgó ẹ̀mí MKO ó ti determine jọyọ̀ wa débẹ̀ pé I must collect this money to the omit tí wàá ń da jùmọ̀ lọ́nà yẹn dàbí edikam sí wa láti lọ rí Muritala tó jẹ́ pé òun ló wà ní in charge àti sanwó yẹn. wọ́n sọ fún wọn pé iléeṣẹ́ mi tí mo ti ń ṣe ọmọ Nàìjíríà ní mi wọn ò gbé mi wá wò ń bí àmọ́ ibi tí mo ti ń jẹun níbí ẹ̀dẹ̀ jẹ́ wá lówó ẹ ní láti san owó yìí o it's either kí n gba owó ilé ni àbí kẹ́ ẹ pa mí síbí but it's either I take the money or you take my life. ìkan gbọ́dọ̀ ṣẹlẹ̀ nù méjèèjì. ọba sọdariwo. go and go ni pé who is that bloody civilian making useless noise there go and get him for me. ta ló sọ yẹn. Muritala. ọba débẹ̀ lọ́wọ́ bá a pé ọba face Muritala pé I must take this money today. a ti máa stammer bàjẹ́bàjẹ́. n kò rí i pé ọba di pé eléyìí máa kú síbi. eléyìí tá a bá da lóhùn ó lè gbẹ̀mí ara ẹ̀ síbi o alágídí sí lọ̀gá alágbára o tálágbára ọba ti fẹ́ dáràn wọn ni wàá mi ọ̀gbẹ́ni ṣe sùúrù kò sí sùúrù kankan o níta-abilé multi-million naira nígbà náà lọ́hùn so wọ́n sá yanjú ẹ̀ ká má bọ́rọ̀ lọ́wọ́ ná ó gba chẹ́ẹ̀kì yẹn níjọ́ yẹn ó wá ya chẹ́ẹ̀kì yẹn fọ́tò ó sẹ́ǹdì ẹ̀ sí Amẹ́ríkà pé mo ti gba chẹ́ẹ̀kì yìí o àwọn bá bẹ̀rẹ̀ sí rejoice ẹni tó wá jẹ́ chief executive òyìnbó ní sẹ́mọ̀ pa Amẹ́ríkà ló ń bá bẹ̀rẹ̀ sí mu ọtí táwọn wí ní ọtí ọlọ́run àti sóríire o owó tá a lérò wọ́n bá bẹ̀rẹ̀ sí sẹ́tọ̀ gbogbo àwọn tí wọ́n ti fẹ́ lé dànù tẹ́lẹ̀ wọ́n tún pìyàn pé ẹ máa bọ iṣẹ́ ti wà padà o. So Abiola was then third in command to that chief executive. níbi tí ọ̀rẹ́ wa ti mu tí a mú para ọkàn ìyá ń fọ́tò ni ọba sẹ́ndì síbẹ̀ yẹn. ta ló yà. Abiola ẹ mọ̀ pé n bá ti mu tí yó n bò ìyá ń fọ́tò yẹn ọkàn sẹ́ndì sí Amẹ́ríkà ni ọba pìyàn pé ẹ wá mo fẹ́ fi iṣẹ́ ilẹ̀ wọ́n ní kí n ló dé nǹkan rọ́ọ̀lù ẹ ni a tún máa dọ́bù owó ẹ a fún ẹ ní times 3 iye tí o ń gbà ó ní mi ìfẹ́ owó yẹn tẹ́ ẹ bá lè wá nǹkan ṣe sí ẹ ń tẹ́ ẹ fi sọ̀gá mi n ló mu tí yóò bá mu mi ń ṣiṣẹ́ òun mu tí káàkiri I know I can't work under him bí ẹ ṣe pè yẹn pé kọ́ máa bọ́ lẹ́nu wọn kàn sọ Abiola di chief executive ń bẹ̀ ni so ó kàn spray tentacles láti bẹ̀ yẹn so iṣẹ́ wa ń lọ wọ́n á wá pè é. So said them, rub my palm, I rub your back. Your back. Ẹni ọ̀rọ̀ àwọn ológun gbà náà 10% tax ni wọ́n gbà yẹn kì í ṣe 90% tax bíi ti sìn. So wọ́n dọ̀rẹ́ Muritala àti ẹ̀ wọ́n dọ̀rẹ́. True ẹ̀ Muritala ti níyàwó bẹ́ẹ̀ Àjọkẹ́ Mohammed ọmọ Abẹ́òkúta ni ọ̀rẹ́ MKO dẹ̀ ni. Òun ló so yìgì wọn pé okay o Muri marry this. Okay. So kẹ́lẹ́ mọ ibi tí time yẹn ṣe closeness yẹn pọ̀. Babangida ò tí wọnú picture yẹn gbà yẹn. Babangida yẹn tó shoot Babangida yẹn to prominence ẹni kú 1976 kú Dinka. Babangida was a major in Nigeria at the time. Lagilo FM la wà lálẹ́ 96.7 ẹ lè wò wá lórí Facebook. Mo bèrè nǹkan mo ní Babangida ò tí wọlé ẹ fẹ́ gbẹ̀rẹ̀ ilé ẹja kọ̀tẹ̀. Babangida sì kéré sí i. Fẹlá ńkọ́ a ti ń sọ̀rọ̀ ITT a ti ń sọ̀rọ̀ Fẹlá. ẹsẹ̀ rí Fẹlá mo sọ lẹ́ẹ̀kan àti sọ lẹ́ẹ̀kan ẹni. rivalry yẹn ti Ọbásanjọ́ mo sọ yẹn má ṣáájú mi là á máa wí àìpé má kàn mí àwọn méjèèjì wọn jọ excel ní tosin profession Ọbásanjọ́ àti MKO but Ọbásanjọ́ wà a bit ahead pé okay rivalry yẹn òun ló trigger ẹ̀ àbọ̀rọ̀ mi ò yé for instance ní 1976 Ọbásanjọ́ was very close to the corridor when Muritala was
made 1975 the head of state when he toppled Gowon in 1975. His closeness with Murtala Mohammed, he no produced Chief of Staff Supreme Headquarters Obasanjo as a next to Murtala Mohammed. There was power playing in order to balance things up. You are an Hausa man from Kano, let Yoruba man from Abeokuta be your next in command. And Obasanjo was made. He didn't lobby, but people who are very close, who are in the corridor, MKO, play a pivotal role. Láti kú sẹ́yìn, ìsẹ́yìn dẹ̀ dùn. Kò dẹ̀ sọ wípé nítorí pé Ọbásanjọ́ pòun àti ẹ̀ jẹ́ rival. Ṣé ẹ mọ̀ rivalry yẹn ò tí ì bẹ̀t Ọbásanjọ́ being an owu man. Ó kì í wà dẹ́ni owó òkè ránró àmọ́ àwọn ìmẹ́nu kúrò ní tòwú. So rivalry pé ó ẹ̀sẹ̀ jù mí lọ ní school. Wọ́n ti jọ ń gbé bọ̀ so wọ́n jọ ń sọ̀rọ̀ ẹ̀. Àmọ́ ọ̀rẹ́ pé sáré ń bájà ni pé èmi náà máa tayọ ẹ̀. So ní ìsìn tí mo ti wà ní gọ́ọ̀mẹ̀ntì ìwọ ń gbaṣẹ́ ni. You are not in government. But ọ̀rẹ́ ẹ̀ ni Murtala náà. So nígbà Murtala wá di nígbà tó ń di tí wọ́n pa Murtala in 1976 February 13. MKO was still in the corridor nígbà yẹn because Obasanjo wanted to run away. So àwọn tó kì láyà náà ni pé okay o you have to stay. Ta ló sponsor coup tó tí ó house ti Gowon? Some people are saying the people from Lantang, predominantly the Christian from North Central, they were against the style of leadership of Murtala. Couple with Murtala be Gowon. And to housed Murtala. Talo housed Gowon. Murtala ni. Because show only support Abiola. And to say ni pé tọ́rọ̀ èmi bá di ọba, èmi náà dọ̀rẹ́ ọba nìyẹn. And show only support dáadáa ni. He's a communication man. Okay. Murtala was more than a military. Was more than a military man. Okay. Because he was a communication man. Murtala. How come better be communication man? Ní àmì o. Tẹ́ bá wo àwọn Rajira Shakinsi. I communicate. Now, all support Murtala because if my friend becomes king, I become king's friend. Simba tí ọ̀rẹ́ mi bá jọba mo dọ̀rẹ́. Mo tọrọ ó dẹ̀ pay at the end of the day. Ó dẹ̀ gbowó lẹ̀. Ṣé owó ti wà ń gbà yẹn dáadáa? Owó ti wà dáadáa ń gbà yẹn. $multi-million nígbà tá à ń wí Ọbásanjọ́ ti di multi-millionaire gbogbo ìgbà yẹn. Ìyẹn Ọbásanjọ́. Yeah, Abiola. Ó ti di multi-millionaire gbogbo ìgbà yẹn. In dollars. Yeah. Now iṣẹ́ dẹ̀ ń lọ. Ẹ dẹ̀ rí i pé wọ́n kọ́ fi ṣe executive vice chairman of North Africa, East Africa. Later ó di executive the whole Africa. ITT. Ó mọ̀ pé gbogbo networking analog phone gbà yẹn àwọn náà ń ṣe. Ìlú sọ di ẹni tó jẹ́ pé ó mọ gbogbo African country àtàwọn tó ń lead wọn gbà yẹn easily ní ó penetrate wọn. A sọ ni pé because I have what they need. I have what they need. Ó dẹ̀ ṣe ń ṣiṣẹ́ fún FBI. Ẹni tó sọ ni pé IITT is a multinational company tó jẹ́ pé America ló ní. So whoever tó wá ń ṣe irú iṣẹ́ bẹ́ẹ̀ wọ́n ti sọ́dọ̀ mọ́ wọn bí. But ṣé FBI ló bá iṣẹ́ àbí CIA? FBI náà ló ń. CIA ló ń mójútó foreign. Let me tell you something. National Security Adviser to the President. Gbogbo anything security olúwa lágbọ́n níbẹ̀. FBI lọ́gà. So àwọn máa ń pe Central Intelligence Agency. Kì í ṣiṣẹ́ lórí ilẹ̀. Ṣé mọ̀ pé ní American ṣe lẹ́sìn ní irú lẹ́sìn láyé Sagari. There's nothing, we didn't have anything like SSS. We are having NSO. Okay. National Security Organization. So ngba àwọn military dey wọ́n scrap ẹ̀ wọ́n sọ di SSS State Security Services. Òun ló DSS. DS department wọ́n ti fi sí presidency directly. Okay. Now FBI central ní ó máa ń ṣiṣẹ́ gbogbo intelligence bureau àti àwọn intelligence agencies bẹ́yẹn tó pọ̀ lọ́ndà àwọn DSS. Now ntí ó ṣe okùnfà
tí àwọn méjèèjì fi close bẹ́ẹ̀ ni ojú pé àjọṣepọ̀ wọn ti dán mọ́ra àsọ́nsìn pé wọ́n ní ẹni tó fún ní lẹ̀ kábí dáko ẹni ní ọ̀bẹ ká kébi ó pa ni àmọ́ ẹni tó fún ní lóbìnrin pé ká fẹ́ kájà jẹrun bí iṣu ni so ọ̀rẹ́ wọn ti so close gan débi pé kò rí kò sùn ní wọn so ẹ dẹ̀ rí i pé ẹni tó hẹ́ Babangida ìdẹ́ lòdì ni pé nígbà tí wọ́n àná school Dinka ní 1976 òun ló lọ sí radio house radio Nigeria ní Ìkòyí ló lọ fọ́ ilẹ̀ tó wá sẹ́mọ̀ pé amọ̀ bá ní ló wá amọ̀ tank wọ̀bẹ̀ tó dislodge àwọn Dinka so náà fi promote òun nígbà yẹn so ibẹ̀ ló ti ráàyè wọnú ìgbìmọ̀ tó ń ṣe àkóso òlu táwọn Supreme Military Council nígbà yẹn pé ìwọ tó ṣe báyìí so wọ́n ti promote Ọbásanjọ́ sì wà lára àwọn tó fún ní promotion yẹn so yẹn Babangida was nígbà yẹn apart pé ó kéré sí wọn lọ́jọ́ orí young army officer ni ní gbogbo time yẹn even in 1976 he was lieutenant colonel nígbà tó fall coup àwọn Dinka. All right. Rivalry Abiola àti Fela. Ẹ rí i pé àwọn kan gbàgbọ́ pé Abiola was not an agenda níbí. Okay. And you could see pé radical ni Fela. He doesn't know when he was alive. He didn't know how to call spade and give it another name. He would call spade, even to the spade face. You are spade. So ngbà tí ó pè ngbà tí wọ́n lọ ká ìyá rẹ̀ mọ́ Dọ̀dàmbà àti wọ́n lọ ká ìyá ẹ̀ mọ́ Kalakuta Republic tí wọ́n jùlẹ̀ látòrí òkè 1977. ó ní Ọbásanjọ́ ló rẹ sanran T.Y. Danjuma so this T.Y. Danjuma ṣé Danjuma ló command àwọn sójà lọ pé ẹ lọ destroy gbogbo ẹ̀ màmá yẹn wá dúró wọ́n jùlẹ̀ látòrí òkè injury tó sustain ló pa màmá yẹn ó dẹ̀ pókù màmá wọ Dọ̀dàmbà lọ sínú coffin ẹ ti pa ẹgbẹ́ so Ọbásanjọ́ nìkan sínú bolẹ̀ so get me sin rivalry tó ń bẹ láàrin wọn ni pé believe wọn ni pé ó ti lówó jù ìyẹn Abiola ṣe é dẹ̀ mọ̀ pé à ń jù wọn ò ṣe wí lẹ́jọ́ ìjà lárọ̀ owó tí o make n bí so wọn kò sí mọ̀ ṣe lè kọ́ tẹ̀. ẹ mọ̀ pé alàgbà kan nìbàdàn tójú olóye ó máa sọ pé ẹ má bínú orí so èmi rí rivalry tó ń bẹ láàrin pé wọ́n jẹ́ mate bóyá gẹ́gẹ́ bí orin tí Bàrí máa ń kọ òní o gbé bùkátà wá àǹdé mo gbọ́ bùkátà ẹ̀ ojoojúmọ́ ló ń gbọ́ bùkátà wá ó wá di níjọ́ ọjọ́ kan fámìlì mi ò jẹ́ lówó àwọn tí wọ́n ń gbé bùkátà wá every time tó ń fún tó bá jọ́ kan tí èèyàn bá ní èèyàn ò sí nílé tó dẹ̀ rí ẹni yẹn ní olé mẹ́ta ó ti ń proud nítorí pé owó ń bẹ lọ́wọ́ ẹ̀ and being a radical ìjà tó ń bẹ láàrin ojú pé à ń jù wọ́n ṣẹ́gẹ́t mi sìn ọmọ Abẹ́òkúta jọ ni wọ́n so má ṣáájú mi sì ni Yorùbá láàmú wí ìyẹn sọ pé má kàn yín mi so ó yẹ kó gbà pé Abiola we are mate but Ọlọ́run ti gbé wọ lápá òkè ńjọ́ ọba ní fún wa tó ọba dẹ̀ ni Abiola no interview ńjọ́ kan ní kò yẹ sẹ́ everybody ló gbọ́dọ̀ mọ kì mí náà Ọlọ́run gan tó dá wa tó ṣe everything fún àwọn èèyàn máa ń bù akẹ́kọ̀ọ́ àdìsẹ́ kọrin nínú dimensional Fuji ẹ̀ tó ní ọmọ aráyé burú ọmọ ibùnú àdàmọ ibi ẹ̀gàn wá dé o wá ìdú ló mọ kò dẹ̀ lè jẹ́jọ́ lójú ẹ kúkú ń gan Ọlọ́run pé àwọn èèyàn gan máa ń gan pé kíkẹ́ lọ́lọ́run kí ló máa ń ṣe léèsì so rivalry tó ń bẹ láàrin wa àti Fẹlá nìyẹn first coup ti MKO àti Ọbásanjọ́ ẹni mo ti sọ yẹn bẹ́ẹ̀ tí yẹn wà extended because Ọbásanjọ́ wà extended because àwọn méjèèjì jọ wà ń jọba títí Abiola fi bù ní. Now ti Ṣónẹ́kàn ojú pé apologies Britiko ni Ṣónẹ́kàn he finished as a lawyer and Ṣónẹ́kàn has never defended anybody in court of law and lára àwọn tó dẹ̀ jẹ́ àwọn tó help Ṣónẹ́kàn láti wà ń bẹ̀ yẹn Abiola play pivotal role so n kò dẹ̀ ti débẹ̀ tó ti close ma corridor tó náà ti wọ́n ti recommend ẹ̀ sẹ́wọ̀n pé nígbà tí Buhari àti Babangida fẹ́ play abracadabra ó ló lọ lò but kó tó dìgbà yẹn mo fẹ́ sọ fún Clement Akpangbo tó jẹ́ Federal Minister for Justice tó ṣe secretary sí Ṣónẹ́kàn ní inú interim national government Justice Secretary sẹ́wọ̀n pé wọn náà minister gbà yẹn secretary sàn lò
One hold meeting Jokan, interim government. Akpango stood up. I can't take order from you. I rather go to the man that step aside and take order from him. Kilode, only you call yourself a lawyer. You are not fulfilled professionally. Have you ever been to court of law to defend anybody? Talk less of winning case for anybody. Well, you have been an apologist to Britico through UAC. So in any rivalry from Belania, Shonekan. I think so. Shonekan Fela so gwe. Me fe ka daru eru. Me mo the next. Okay, eja se báyìí. Ni kokan. Me fe ko daru ni. Ẹ má gbọ́. In the 1970s, owó ti wà lọ́wọ́ Abiola. Bẹ́ẹ̀ni. All over Africa, how many coups ló sponsor? Ọlọ́run nìkan ló lè mọ̀. Ọlọ́run nìkan ló lè mọ̀. Because wọ́n ní kíní kan ò lè dálé lẹ́yìn nǹkan méjì tó wà ń sálẹ̀ rẹ̀. So gẹ́gẹ́ bí ọ̀rọ̀ orí afẹ́fẹ́. So kò kí ń ṣe Nigeria nìkan ló ti sponsor. Ibi tí America bá ti ní interest. Gẹ́gẹ́ bí agent wọn, ó ní yóò kọ́kọ́ lọ ọbẹ̀ tí ó lọ julẹ̀. Ẹgẹ́ mi sìn. Nígbà tí bàbá Awólọ́wọ̀ ń bẹ, àwọn kan bẹ. Rivalry kí ló ṣẹlẹ̀ àdìpín rivalry anyway kí ló ṣẹlẹ̀ láàrin Awólọ́wọ̀ àti Abiola. Ọ̀rọ̀ tó lágbára ni. Ẹja sáré bẹ díẹ̀. N tó ṣẹlẹ̀ nìyí ẹ rí i pé mo sọ pé Fẹlá orí Ọbásanjọ́ orí Abiola as not our agenda. Pé Abiola ń ṣe sí north because àwọn friends ẹ̀ north wọn bí sí. Ṣé get me? So ó dẹ̀ ti ń plan pé òkè oníjọ́ kan òun náà tọ́ bẹ̀ yẹn òun náà fẹ́ dé ibẹ̀ yẹn ló ṣe ń ṣe bẹ́ẹ̀ sí north. So Awólọ́wọ̀ believe pé òun as bàbá òun mọ̀ ju ìwà Abiola lọ òun ti wà ní government dó ní region. Bẹ́ẹ̀ Abiola rò pé irú òṣèlú táwọn Bọ́lá Ìgè wá play later ìlà Abiola play pé a lè wà ní western Nigeria ká sọ pé a kó gbogbo ìbò tí ń bẹ ní western Nigeria tá a bá lọ́rẹ̀ẹ́ níbẹ̀ yẹn kò sọgbọ́n tá a fẹ́ dá sí ilé nìkan láàkàn tí máa wọlé. Bàbá sought for his support. Awólọ́wọ̀ ó seek fún support Abiola. MKO pé bó ṣe lówó lọ́tọ̀ ìtọ́lọ́ndẹ́ gbà fún ẹ̀ tó tún jẹ́ ọmọ wa ní tí ìbá dájú ní kájọ wà papọ̀. So Abiola to the line of conservatives. Election wo ni ẹ ń sọ̀rọ̀ pa ẹ̀ 79 àbí? Yes, election 1979. Abiola spent his money. 79 yẹn ṣé Simbiat gbé àpótí? Ó gbé àpótí àmọ́ kò wọlé. Kò wọlé as federal honourable. Honourable, okay. Ní Abẹ́òkúta kò wọlé. Now gbogbo àwọn ibi tí Abiola ti ń rí pé you can't win judgment against your clan no matter how strong you are. Ló fi retreat step later. Awólọ́wọ̀ sọ fún pé I've seen more than you. You be friends with these people. At the end of the day, they will get you off the track. Lẹ́yìn tó ṣẹlẹ̀ later. Yẹn ni pé bàbá bí ẹni pé o ti rí iná ṣáájú. We don't bear their friend. Though kò sí bí ó ṣe lè ṣe é ṣe ń tòótọ́. Ẹgẹ́ mi sìn, ẹ máa kó wọlé convincingly. Tí o bá ń ṣe kó rọ́pọ̀ pẹ̀lú Hausa Fulani, the northerners, the core northerners, àti di president ẹ̀ ìgbà difficult díẹ̀ torí tó bá rí bò bí Awólọ́wọ̀ ṣe rí ní 1979 òun náà ní wọlé bẹ́ẹ̀ ti cut across ohun ìnílẹ̀ yìí. So ó pay off fún eventually. Ó pay off fún nítorí tó ṣe but eventually yẹn gbé fún. Àtẹ̀tí dé 1993 ẹ jẹ́ padà sí 1979. Yes, 79 or even before 79 àti sọ ti Awólọ́wọ̀ àti sọ díẹ̀. Láàrin òun àti former president Uganda. Idi Amin Dada àbí Metin Obote àbí Yoweri Museveni. Okay. Kí ni role Abiola gan ní Uganda? Uganda mean is East Africa. Ṣé ma pé òun ni mo pè ní executive vice chairman ITT. Ara bí tí wọ́n spread bí tí wọ́n ti ń gbà sẹ́ni. So bí nǹkan bá dẹ̀ ti ń ṣẹlẹ̀ ló máa ń inform àwọn ará bí democracy policemen in America. So ngbà tí èèyàn ń ṣẹlẹ̀ pé bí nǹkan ṣe ń lọ ni
tí America bá feel unsafe pẹ̀lú ẹni tó ń rú pẹ̀lú ìjọba ẹ̀ wọ́n á unseat ẹ̀ àwọn kan náà máa lò àwọn kan máa ń lò yẹn ní CIA àwọn agent wọn níbẹ̀ yẹn so Abiola being an influential member tán dẹ̀ trust dáadáa òun ló máa ń lọ wo gbogbo àwọn ibẹ̀ yẹn ẹni tó bá yẹ pé táìmù ẹ̀ tó ńgbà tí Ìdí Àmì Dàda tó fẹ́ perpetuate rẹ̀ tó sọ̀rọ̀ ẹ̀ di field marshal so ńgbà tó fall out pẹ̀lú Abiola ó ní pé it's time pé let's remove this guy so ńgbà dẹ̀ remove ẹ̀ they now ask him pé you can go and seek asylum ní Saudi Arabia. àwọn náà sọ pé tó tún bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀. Okay. The same thing happened to Mobutu Sese Seko of Zaire to the Democratic Republic of Congo. Now tán bá ti wà unsafe àbí tí wọ́n rí pé ìjọba kan ti ń pẹ́ ń bẹ̀ àbí wọn ò like ẹ̀ mọ́ wọ́n wá máa ṣe ousted so Abiola will be the one to be used. When Obote was to be removed, Milton Obote, he was the one that went there and got him removed. Abiola. Yes, he planned with the Kabadia. He gave them all the necessary support, financial and logistics, and they ousted Idi Amin. When it was time for meeting Obote as well, he called this guy, Yoweri Museveni, a military guy. They installed him as head of state in Uganda in 1987. The same thing happened to Burkinabe man. The one that changed the upper footer to Burkina Faso, to Mo Sankara. No, it was him that it was the joint effort of him and Babangida that removed this guy because the guy was a radical leader. Samuel Doe also play role there. Samuel Doe was, a friend to Babangida and friend to whoever was a friend to Babangida then would be a friend to Abiola as well. Ṣé Samuel Doe gbé owó fún. Alamọ̀sẹ̀rí tó pamọ́ ojú ọlọ́run. He directed Doe to MKO. Yeah, Babangida. And Simbi Abiola account was used according to them then. Okay. So when Simbi died, Abiola was in the Ikeja, Tony Street, to commiserate with, to pay condolence. Abiola. MKO, Abiola and Babangida came to pay condolence and, stay with Abiola and all other things. After Anye, rò pé ọ̀rọ̀ owó bẹ́lẹ̀ pé ẹni tó wà lọ́wọ́ ẹ̀ ti kú. And get the money for no. Àwọn kan wá sọ pé nítorí owó yẹn ni Babangida náà ò ṣe. Wọ́n á jọ ṣe many things tó ṣàkọ̀rọ̀ sí gbogbo wa. Àmọ́ tí ò yé wa. Àmọ́ mo sọ̀rọ̀ kan níbòmíì tá a ti jọ sọ̀rọ̀ the other time. Mo ní Babangida ntí ò tó ló pera ẹ̀ ìlò kó bá MKO. Babangida ntí ò tó ló pera ẹ̀ ó wá fi tiẹ̀ kó bá Abiola. That's just the truth about the man. Aṣin padà wọ́n bẹ́ẹ̀. Comrade a ti sọ 76 a ti sọ ITT. Abiola became so powerful. Ó lówó, ó lọ́rọ̀, ó ní gbogbo nǹkan. Let's look at the journey. Ẹ jẹ́ ká wo ìrìn àjò sí president. Gba ó ní first time to kọ́kọ́ aspire láti the president Nigeria. Then kí ni interest ẹ̀ gan? Was he set out to make more money or he had genuine interest of Nigerians? He had genuine interest because someone who has, tasted poverty, and he has tasted affluence, he knew the difference between the two. Kéèyàn jẹ́yà àti kéèyàn lọ́rọ̀. Náà wá jẹ́ nìkan tó jẹ́ ọlọ́rọ̀, ó máa ń feel fún ẹ tí ò ní. Ó lànà gan. Ó lànà. Now, Charlie Boy, Charles Oputa, only if you see Abiola, you don't see money. If you see Abiola that day, you don't see money. Because Olóhùn ti wà tó ń lọ bá Abiola tó ń sunkún pé kò sówó. Abiola sì ní kò sí nǹkan lẹ̀ Olóhùn. Bring that tissue, ó dẹ̀ science tissue yẹn pé go to anywhere. Give you money. Èmi gbọ́ Délé Charlie Boy. Ìyàwó Délé Abiodun wọ́n ní pé àwọn àti Sunny Okosun wọ́n pàdé Abiola ní airport ní UK. Kò sí check, kò sówó, kò sí kankan. Ó kàn já pépà kan, ó dẹ̀ sign sí. Ó ti dowó $5,000 láyé ìgbà yẹn. $5,000 fún Sunny Okosun, $5,000 fún Délé Abiodun.
paper lásán mi ò rí rẹ̀ rí kéèyàn dé present kó dẹ̀ dowó so ilé yóò ṣe pé àwọn sign check dáadáa check kọ paper lásán. ìbéèrè tẹ béèrè mi ò gbọ́ ìbéèrè yẹn dáadáa. ilé ti gbàgbé. mi ò gbọ́ dáadáa mo ní níbo mẹ́ta àti sọ̀rọ̀ ní other time mo sọ pé pẹ̀lú aṣọ yẹn later that came with another question tí mo fẹ́ dáhùn mo like question yẹn. mo ń béèrè lọ́wọ́ yín mo ní ṣe Abiola ní genuine interest. ó ní okay. but ibi tó wà interest yẹn kò lè rí order of the day níbi tó wà because tí wọ́n bá jà sí nlé they didn't say you shouldn't be president. ó mọ̀ gbowó kalẹ̀ láti fi fund the ruling party ngbà yẹn National Party of Nigeria. That was when? In 1978/1979. The first time to go aspire láti jẹ. Kò aspire láti jẹ president ngbà yẹn. But tó ń fund party yẹn. Okay. But when it came in 1982, tí Sagari fẹ́ lọ second term, wọ́n pe the chairman of the party, Chief Augustus rẹ̀ tìmọ̀tìmọ̀ ni. Now òun ló ṣe constitution yóò dẹ̀ kọ́ àwọn 50 bàbá Ọbáfẹ́mi Awólọ́wọ̀ wà ń bẹ̀ bàbá ní mo fẹ́ aspire ó dẹ̀ ra bow out ló fi kú 49. These people are headed by F.R.A. Williams àwọn náà draft constitution 1979 yẹn tó use in Second Republic. Now when baba contested and lost eventually through backdoor to Sagari, wọ́n bá lọ baba form opposition because baba ní 4.9 million Sagari ní 5.1 million so kò meet necessary requirements but legal abracadabra ṣẹlẹ̀ ti Akejide and co tán wá tán ní gbàtà àti lè rí 12th in 13 states 2/3 in 13 states so a lè gbọ́ jẹ́ pé 12 ló next sí 13 so 2/3 in 12 states ntọ́sùn di ọkọ̀ tí ń jẹ́ dọ́là nù. so n tó wá dùn èmi ni pé àwọn tí wọ́n dájọ́ yẹn ọ̀pọ̀ ló sì wà láyé ń sìn Àtàndá Williams ó ní Chief Justice nígbà yẹn ó ló preside ó ní a gbọ́dọ̀ lo ẹjọ́ tá a dá yìí ká tọ́ka sí ní ọjọ́ iwájú àkàndá ládàpá ni. ṣé ẹ mọ̀ pé nígbà olóyè Rasheed Ládọjà tí wọ́n impeach ẹ̀ illegally tọ́básanjọ́ ní kan impeach ẹ̀ illegally ní 2006 nígbà ó padà dé wọ́n ní 2/3 32 lè jẹ́ 18 láéláé ẹ lọ wá sí tẹ́ ẹ bá wá rí ẹ̀dọ́kùnrin padà àfàbẹ̀górè lọ́dájọ́ yẹn wọ́n dá Ládọjà padà. nítorí reference ọjọ́ iwájú. yes now ẹ̀yin ṣe ń láti lo nǹkan tó jẹ́ pé wà ní ilé máa rí fáàsì ọ̀pọ̀lọpọ̀ agbẹjọ́rò ni ó sọ pé ni ó cite cases pé something happened in 1777 in Glasgow tí wọ́n bá wò tí wọ́n rí pé lóòótọ́ ni wọ́n form judgment straight bẹ́ẹ̀ tí wá tí 1979 wọ́n ní ẹ gbọ́dọ̀ lò ó sì wà bẹ́ẹ̀ títí dọ̀la. torí kò ti wà 40. ó wà 40 so làwa di president náà. ẹ̀yin tí ẹ ń wò wá lórí 1993. nǹkan tí mò ń sọ lọ ni pé interest yẹ farewell to poverty yẹn ìbá títí materialize because àwọn ajégunjẹran wọn jọ wà ń bẹ. ajégunjẹran ṣé wọ́n ti tán Nigerian sí. wọn ti tán bet. ṣé wọ́n lè tán ni. ẹni tó sẹ ni pé wọn lè tán àmọ́ díẹ̀ ó sọ ní bárìn ní tán jẹ́ experienced politician àwọn àgbà olóṣèlú ṣé àwọn ọ̀wá ní tọ́wọ́ náà bẹ́ẹ̀ kò ṣeé ṣe bẹ́ẹ̀ àwọn máa spoil ẹ̀ so Babangida dẹ̀ pé gbogbo wọn pé well don't spoil my transition ó fún gbogbo wọn lówó. òun náà ó fẹ́ ṣe genuine transition gbà ẹ̀. bẹ́ẹ̀ni. ó dẹ̀ ti mọ̀ pé ẹni tó bá wọlé ló máa gbé fún. bẹ́ẹ̀ni. ó dẹ̀ ṣiṣẹ́ Fabiola. bẹ́ẹ̀ni. ta ni ó ṣiṣẹ́ Fabiola. Babangida. kò ṣiṣẹ́ Fabiola Abiola ó ṣiṣẹ́ fúnra ẹ̀. ok image Abiola àti gúdú ilé ẹ̀ ló ṣiṣẹ́ fún. despite fact wọ́n jọ rẹ̀. Babangida ó dìbò náà. ó lè máa dìbò bọ̀. n tó sẹ́yìn ni pé being a friend. do àwọn misunderstanding kéékèèké kan wà láàrin irú ọ̀rọ̀ Samuel Doe ta sọ́nsìn àtàwọn nǹkan míì make owó ní ọ̀ndà mi kankan. Babangida when Babangida was head of state Abiola was the de facto vice president kò sí àìhòmù. kò sí àìhòmù. no
because náà bá fẹ́ ṣe Africa meeting Armed Forces Ruling Council meeting Abiola gbọ́dọ̀ president Abiola gbọ́dọ̀ one country in time. Why? mo sọ pẹ̀lú agbára t'Abiola ní he was major contractor to the government and as you know intelligent agent so wọn gbọ́dọ̀ kọyìn ẹ̀kan má de wébo. ọdún wo ni Clinton ló ṣe election ṣe. 1993 ìlú náà wọlé gẹ́gẹ́ bí ààrẹ. 1993. bẹ́ẹ̀ni. ó ní tí Abiola tó gbélé fún Clinton. Abiola donated more than any other person in the history of American politics. He donated $500,000. $500,000 yes. As at that time. Ló fún in the inauguration of ló bùn campaign team. In the inauguration President Clinton as president of US, Abiola sat third to Clinton. Bill Clinton. The inauguration. Ó dẹ̀ bí Abiola lè pè okay what actually did you want me to do for you? On a make a black man the ambassador of America to Nigeria. That's what Carrington. Okay. So nto beri lọ́wọ́ ẹ ojú yẹn lọ. All right. Ẹ jẹ́ ká wo build up torí mo ti ń wo time. Ẹ jẹ́ ká wo build up sí. Ọjọ́ sí wa. Ọmọdé lọ́jọ́. Ẹ jẹ́ ká wo build up sí 1993 elections. Okay. Build up. Àwọn wo ló jáde tí wọ́n contest under SDP. Àwọn wo ló jáde tó contest under NRC. Báwo ni Abiola ṣe emerge as the presidential flag bearer? Àwọn kan ti contest. Before then, 1992 ni Simbiat Abiola kú. Bẹ́ẹ̀ni. Ó ti nurse ambition kó máa di president. 10th November 1992. Ni Simbiat kú. Bẹ́ẹ̀ni. So before kí Simbiat kú, ó sick ni, right? Bẹ́ẹ̀ni, ó ní kidney problem. Àbí liver problem. Liver, okay. Now, kí yẹn tó ṣẹlẹ̀, ó ti ní ambition yẹn. Was there a time tí Simbiat sọ fún pé òun feel pé òun comfortable? Abiola ti ní ambition láti 70s. Nígbà owó tẹ́ mọ̀ pé owó máa tíyàn ni. Pé látún fẹ́ Abiola will tell you point blank pé nǹkan kan ni mi ò jẹ́ rí. Iná láàrin orílẹ̀-èdè mi ò dẹ̀ kú rí. So méjì those are the two things. Lẹ́yìn ìyẹn kò sí nǹkan mi. Ṣé get me see? Now Abiola being an ọlọ́rọ̀ á bá ẹ sọ̀rọ̀ one on one. Ìwọ gan agbádùn ọ̀rọ̀ tó bá ẹ sọ because yóò fòwe sí yóò fi àsámọ̀ sí yóò kọrin yóò kó bible yóò kó Quran bó ló ṣe ní rí ọgbọ́n kan àbí méjì àmẹ́ta mú nínú tó sọ now ó ní èrò láti jẹ bẹ̀tì ẹni tó ń kill ambition yẹn ní Simbiat àti Chief Ebenezer Obey. How? àwọn méjèèjì ń sọ pé Ọlọ́run ti dá ẹ̀ dá. Ebenezer Obey close mọ́ Abiola gan. bẹ́ẹ̀ni Ọlọ́run ti dá ẹ̀ dá jù kí ló ń wá ń bẹ̀ yẹn ibẹ̀ yẹn wà mọ́kì ó dẹ́tì don't go there don't smear your name. bẹ̀rẹ̀ sẹ́ mọ̀ pé tí ó ṣe ni òkè ń fẹ́. ó wá bá bàbá Ìgè Àdùbí olóòṣù àmọ̀lété ń bàdàn I was in Mọ̀lété ń jọ yẹn àparí meeting jọ Friday àbárí. bàbá tó ń sọ pé ẹnìkan kò lè sàárè orílẹ̀-èdè lẹ́yìn Haúsá Fúlàní northern person ni ó jẹ ààrẹ 1993 nígbà Abiola dé ní early 1993 tó sọ fún bàbá tí meeting parí straight in bàbá gbé lọ sí government house Kọ́lápọ̀ Ṣọlá was the governor nígbà yẹn. bàbá ní tẹ́lẹ̀ ni mò ń sọ pé Yorùbá ò lè débẹ̀ àmọ́ Yorùbá lè débẹ̀ báyìí. kí ló dé bàbá change òun. nígbà orí ẹni bí ẹni ìjàpá ní tó ń bá rẹ ni bí ẹni èèyàn bí èèyàn ó wá máa fìtìjú náà kásá náà ó wò pé ọmọ mi lélẹ́yìí ọmọ ẹni òṣèlú bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ akólẹ́kẹ̀ẹ́ di ọmọ ẹlú bàbá ti ṣiṣẹ́ fún Yar'Adua ó ṣiṣẹ́ fún Sàràkí in build up to that 1993 ẹ̀ mọ̀ pé Babangida wọ́gi lé election tó gbé àwọn yẹn pé ní sádò NRC àti SDP èmi ní Adamu Siroma ni o Bamanga tó kọ́ ni o Yar'Adua ni o gbogbo wọn yẹn lọ wọ́gi lé ó wàá tó di pé Abiola dìde nígbà Abiola dẹ̀ dìde ó lọ bá Babangida pé túlẹ̀ so Maradona wa so gbéjọba ilẹ̀ o so bá ọ̀rẹ́ mi ní àdẹ́lẹ́ nígi ló kọ́ ká mọ́ mèso tó máa jáde ń bẹ̀ so ó láti bi Babangida tẹnu pé òkè o Babangida dẹ̀ sọ holistically religiously pé òkè o mò ń lọ tó bá di ẹ mọ̀ pé 1919 Babangida kọ́ sọ pé òun lọ nígbà òdi 1987 ó create state méjì
Akwa Ibom and Katsina State. Only sorry, it is 1992. My hand is not 1990 man. So we go there in 1992. Only inshallah, mo fẹ́ lọ bẹ̀ tí ẹ̀ náà rí i pé wàhálà bẹ́lẹ̀ àwọn tí ò yẹ kán débẹ̀ ìní à fẹ́ máa fẹ̀yìn kò lè wọlé àdẹ̀fẹ́ wọn débẹ̀ ìjọ yẹn mo ti mọ̀ pé àṣà àfa ńlá ni Babangida. Only I know those people who will not be there. But those that will succeed me, I don't know them. But we know those people that won't be there. No matter how powerful they are, no matter how fluent they are, we'll make sure they didn't get there. Ẹ̀gẹ́ ìdúró sí ẹ̀ mọ̀ pọ̀rọ̀ tó lágbára ni pé àwọn tí ò ní débẹ̀ àmọ̀ wọn àmọ́ àwọn tí ò débẹ̀ láti mọ̀ ó dẹ̀ mọ̀ àdàbà pé gèdè ó ṣe bẹ́yẹ lé ògbọ́ nígbà yẹn ilé mi fi draw conclusion pé ó pera ẹ̀ ní tí ò tó because ntí ò tó ni pé ó fojú rí náà Abacha dẹ̀ ti parí iṣẹ́ lábẹ́nú ó ti gbogbo àwọn powerful emirs yẹn ó ti kó sábẹ́ wọn ó ti bọ́ aṣọ kúrò lára Babangida ò dẹ̀ mọ̀. kò dẹ̀ mọ̀. So ó fẹ́ handle fún Abiola àwọn yẹn náà wọ̀n. ẹ̀dá sọ fún pé no my friend if you do that this country will be on fire. lẹ́rù wa ń ba òun náà kò lè sọ̀rọ̀ yẹn dọ́là Babangida ó lè sọ̀rọ̀ yẹn di ọ̀la. kí ló ń sọ ni pé Abacha was more powerful than Babangida nígbà yẹn òun ló ń control me. As the chief minister of the minister of defence. Okay. The whole army was under him. Ṣé ẹ mọ̀ pé Abacha àwọn jọ bẹ̀rẹ̀ ni wọ́n ṣe palace school fún Duncan Bali oní minister of defence and chief of defence staff the man from Langtang Duncan tiya Bali wọ́n dẹ̀ fún àwọn òṣèlú wọ́n mọ̀ pé yẹn kò serious tó bẹ́ẹ̀ kò ní ambition tó bẹ́ẹ̀ wọ́n later ló náà ní ambition kó rí pé ọjọ́ ti pẹ́ ó ti dàgbà nídìí tí òun ló senior gbogbo wọn yẹn di ara tampo òsínì so wọn kàn fóun ṣe minister àbí governor Bendel state àbí minister for special àbí federal capital territory ìwọ ìnáfò nìyẹn. Now Babangida kò ní agbára tó Abacha ó wá rí later nígbà election yẹn délẹ̀ tán torí ojú ìjà ńlá sa pé Abacha ní interest kò á mọ olóò tí ó dọ̀rùn lásì ló fi pé n wo sùn pé ẹ wá ó jẹ́ nǹkan tí ó bu ẹ̀mí àmọ́ sí àìlera fara mo fẹ́ ṣe kínní àmọ́ Abiola ọ̀rẹ́ má bínú yá tún bò mí ṣe kápá Abiola gbà ni gbogbo Nàìjíríà ìbá máa lẹ̀kọ́ mọ́ ni. Fún ọba máa lẹ̀kọ́ mọ́. Abiola we really gave you a mandate you threw it away. So that's why mo like. Atiku Abubakar. Yaradua. Senior Yaradua. And King Gibe. PDM movement kí ló ṣẹlẹ̀ láàrin yẹn. PDM People Democratic Movement ó ti wà tipẹ́ wọn àpè ló kọ but it was nígbà tí Abacha wà mẹ́ wọn á gbé jáde. Yaradua ti nurture ambition pé tí n bá bọ́ sọ ká kí ilẹ̀ mọ́ ń bọ̀ á di ààrẹ Benny Fulani man. Baba rẹ̀ was Minister of Lagos powerful northern oligarchy member. Baba Sehu Yaradua Musa Yaradua Sehu ní ẹ̀gbọ́n Umaru làbúrò bàbá àwọn gangan ní Musa Yaradua. olóṣèlú ni wọ́n dẹ̀ respect mi wọ́n sì respect bàbá Ribadu ní North East. Okay. So Baba Ribadu was Minister of Defence in the First Republic. Now Abiola Babangida kò lágbára tó Abacha nídìí sí ológun. Ẹ mọ̀ pé economy ni Babangida mójútó ó ti fi àmì ó fi ilẹ̀ fún òun kàn ń yọ ọ̀yàn tó wò ó kàn. In 1999 nígbà tí Mohammed Maina tó jẹ́ candidate Abacha nominate àwọn governorship candidate military governors pé àwọn boys ẹ̀ pé ìwọ lọ dìbí mú. Maina got to Borno State as military governor of Borno State he started squandering money ó kàn náwó ẹni àwọn ni sẹ́mà ó rí Abacha bí ṣe ń náwó Abacha dojú so ń gbà Babangida rí pé financial recklessness irú kátàkà ọba yọ
inú kọ́kọ́ bí Abacha pé why did you remove him without consulting me, you know he's my boy. wọ́n ti yọ tán Babangida ọmọ odó tí ó dọ̀rùn lásìkò kò lè dá padà because financial mess yẹn pọ̀ wọ́n láti ra ease out Muhammed Maina ní time yẹn so it ended up the same thing. Yohana Madaki tó bú emir of Muri Babangida ṣe emir lání ọlọ́ọ̀bù ebi gómìnà lání ọlọ́ọ̀tì àwọn emir yẹn and this emir of Muri ní the then Gongola state àbí Borno state was a close friend to Abacha. Wọ́n yọ Yohana Madaki dànù a military lawyer the man retired prematurely from military so Abacha then had Abacha boys. I know they all prove gbogbo àwọn Babangida boys. B.U. David Mark, Raji Rasaki, Anko. Babangida boys. And the one that just died, Dongoyaro, Joshua Dongoyaro. He removed all of them from military. So that made me to conclude. Wait, Babangida tó tọ́ olóṣèlú ni, but when we talk of military, David Mark of blessed memory, only David Mark of blessed Baba former minister of petroleum, Tam David West, yeah. Only Abacha is soldier. Only Babangida is politician soldier. Wọ́n ní pẹ̀lú analysis tí èmi ti kà nínú ìwé Abacha kò mọ̀wé ṣùgbọ́n ó mọ̀ bọn. Yes. Ọmọ ìbọn and Dongoyaro ọmọ náà ẹnà sójà tó ti jẹ tó ti dókè Dongoyaro retired as chief of defence staff. Abacha retired him without his knowledge. The man took over as secretary of defence under Sonekan ló remove gbogbo àwọn Babangida boys ló fi ráàyè ra gba Sonekan pa dànù pé get out of that place my friend. He remove all of them. Àwọn tó jí olórin àwọn Dongoyaro, Joshua Dongoyaro, Raji Rasaki, David Mark, and all these Babangida boys. He removed all of them. Now, mo ń béèrè nǹkan kan nípa Atiku Abubakar. Okay. Atiku Abubakar, that time shown interest láti dìbò ní 1993. Nígbà tí ọ̀gá wọn ẹni tó ní PDM Yar'Adua ni. Ó ti oil machine àgbà. Umaru ọmọ kí olóṣèlú ni. He was to be governor of Katsina State. Yeah, Umaru. Okay. But kò wọlé SDP ló wọlé ní Katsina State. Okay. So kò kàn bá ṣe lọ gẹ́gẹ́ bí àbúrò alágbára ó sì ń lecture ní one university time. No later ń gbọ́ di 1999 ló wá ṣẹ̀ṣẹ̀ contest election tó wọlé. Okay. Now nǹkan tí mò ń sọ ni pé Yar'Adua ló ti oil will PDM látìgbà tó ti wà ní chief of staff supreme headquarters sí Ọbásanjọ́. Ẹ mọ̀ pé wà powerful. Àwọn pulse kan tó jẹ́ pé òun ló build wọn tó jẹ́ pé òun ló gba as contract in time. So wọn àti Abiola dẹ̀ jọ rẹ̀ wọ́n jọ da business pọ̀ àbí bank and some other businesses tí wọ́n jọ dà pọ̀. So you get me. So Abiola dẹ̀ mọ̀ bàbá Yar'Adua dáadáa. Bàbá Musa Yar'Adua gangan ó mọ̀ dáadáa tí máa lọ ń pay homage tó bá lọ sí north yà lọ́dọ̀ bàbá yóò jẹun yóò sì medicine bàbá like. Náà n tó ṣẹlẹ̀ lójú wa ní Jos 1992 1993. Ẹ wà ń bẹ̀. Wà already ya. Ẹ wà ń bẹ̀. Yes, Jos Township Stadium. Gbogbo àwọn gọ́vnọ̀ pátápátá mẹ́rìnlá ní SDP governors. Now tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ Àtíkù kí n kọ́kọ́ mú látòrí ọ̀rọ̀ Àtíkù. Nígbà tí Babangida ti gbégi lé Yar'Adua Shehu Yar'Adua pé ìwọ náà ọ̀nàwó kankan disqualified. Ó disqualified from contesting. Yẹn Shehu Yar'Adua. Ó wá wò pé ta ni loyalist inú PDM yẹn tí mo lè gbéjọba fún. Kingibe ò tí wà tested because from ambassadorial status straight to presidency ni wọ́n dẹ̀ fún ní SDP chairmanship. Pé ẹ mọ̀ pé Kanuri man ni. So wọ́n dẹ̀ láti wà tí finish secondary school náà ti ní okay you will be our representatives. Ṣé academy ọ̀bọ̀n ló ní ọmọ tí wà ní dájọ́ ẹ máa tọ́jú ẹ
ìwọ náà máa wá jábọ̀ ní ibi tí nǹkan bá dé o. So he's been ambassador to many countries in service. Ó dẹ̀ kàwé àmọ́ pé jẹ́ máa wà nínú iṣẹ́ ìjọba ó easy tó wá láti ibẹ̀ yẹn kóta wọn ọkàn máa ṣe gbogbo ntọ́ ọba fẹ́ lónìí. So he came back from ambassador's job and became chairman SDP in 1989. So Yar'Adua ò tí ní trust tó nínú Atiku. He's been nurturing Atiku since Atiku was custom officer. Ló ti nurture Aneni, a policeman. Ló ti nurture àwọn bàbá Gabriel Benedo, pé àwọn boys ẹ̀ nìyẹn, ìyẹn Yar'Adua. The guy was a pure politician. Ẹ rí i pé kò pẹ́ púpọ̀, kò tí ì ju bíi 32 lọ tó fi di gbogbo ntẹ̀yẹ̀ máa ń ní di ológun ló ti ní. Now ó wá ní pé now give MKO run for his money. Atiku will support you. Ó kó gbogbo àwọn candidate sẹ́yìn Atiku. Kingibe being olóyè. It now came to play ní Jos Stadium níbi tí PDP ti ń ṣe shadow election wọn. PDP SDP. Now nígbà tí wọ́n á dé ibẹ̀ yẹn gbogbo àwọn delegate tí wọ́n wá láti south west. Bàbá Adédìbú ńkọ́. Àmọ́ ń bọ̀ lórí ọ̀rọ̀ bàbá. Okay. Gbogbo àwọn delegate SDP pátá Abiola ti settle every one of them. Inú àwọn governors mẹ́rẹ̀ẹ̀rìnlá SDP méjì péré ń lọ support Abiola's candidature. Àwọn méjìlá yòókù wọ́n gbé owó wá báyìí gbogbo hotel tó wà ní around ibi tí wọ́n ti ṣe election wọ́n ti book ẹ̀ lọ́wọ́ di wàhálà. Abiola ńlágùn ní lọ bàbá wa pè ìyẹn igi àdúgbò olóòsà àmọ̀létí Àkànjí Lámídì Adédùbú bàbá ní wà ọ̀bẹ̀rẹ̀ wa ṣé kó ń bẹ́nu ọkọ̀ yẹn helicopter ti ń gbé kí n gbà náà owó ti parí iṣẹ́ ń bí owó òwúlò mọ́ báyìí bàbá lọ́tún kù àní owó ò ní yí máa ná nǹkan kan mọ́ báyìí nígbà bàbá ti rójú ìjà ńlá sa inú gómìnà tí bàbá gan ń stọ sẹrùbà wọn Isiaka Adétúnjí Adélékè Kingibe ni ó ń lé Ṣẹ́gun Ọ̀ṣọ́bà of Ogun State àti Kọ́lápọ̀ Ọláwuyì Ìṣọ̀lá of Ọ̀yọ́ State tó jẹ́ candidate bàbá àwọn nìkan ní ẹ̀ support Abiola àwọn méjìlá yòókù èmi lolúmilú àní nǹkan àwọn Adamu àwọn Michika Adamawa àwọn Amos Adasu Fidelis Tabgon gbogbo wọn pátápátá gbogbo wọn ní support Kingibe because new breed politician tó dẹ̀ mọ òṣèlú sẹ́yìn mọ̀ pé kọ́ ẹnu àtọwọ́ articulate ní race yẹn Kingibe politician ni ó dẹ̀ ṣe débi pé ó mọ̀ọ́mọ̀ kò ní dà governor ṣe ni pé wọ́n ṣiṣẹ́ fún wholeheartedly. So bàbá wa sọ pé iṣẹ́ owó ti parí ń bí ọmọnìyàn ló kù. Bàbá ẹ̀yin náà lẹ́ni kí n máa sọ kò ní sẹ́wù nítorí máa ṣe ẹni pé sẹ́kù ń bẹ́ nu ọkọ̀ bí ẹ sì gbéra nìyẹn wọ́n bá kọ́rí sí Kaduna nígbà dé Kaduna lọ́dọ̀ bàbá Musa Yar'Adua bàbá ò mú fìlà lọ ìgbì àdúgbò olóṣù àmọ̀létí ẹ̀ mọ̀ pé orí ń dán burúkú sí ta Abiola náà débẹ̀ wọ́n bá bàbá wọ́n bá dọ̀bálẹ̀ bàbá Adédùbú ní bàbá ẹ máa pọ̀ rẹ̀ ní Masud àti Ṣehu wọ́n dẹ̀ ti ń bọ̀ tipẹ́ kò tiẹ̀ kò ní fẹ́ jẹ́ kẹ́ ń tí ọjẹ́ inú sádò yìí Abiola ń lead bẹ́ẹ̀ leading ẹ̀ tó ń tí ó lè fi emerge as candidate Kingibe gbẹ́nu lé báyìí Atiku ṣe ipò kẹta so Kingibe ti já àwọn ọmọ Yar'Adua ẹni tó bí Yar'Adua nínú yẹn ṣé o Yar'Adua Kingibe mo gbé ẹ lẹ́yìn ọ̀dẹ̀ fi gé mi jẹ ìyẹn ló bínú pé instead kó jẹ́ kí Atiku lọ kí wọ́n mọ bá chairmanship lọ ó sì lè padà later Kingibe lo gbáǹkó so wá rí i pé ìṣù méjì ló wà nílẹ̀ ìkan ọ̀sán jù kan lọ lóòótọ́ Abiola Yorùbá man Kingibe tó tún disappoint mi sí Kanuri man
though we are both Northerners but ngba baba pé Sehu Yaradua pé where are you ọkàn lọ bá baba Kaduna ni bọ́rọ̀ yẹn sì parí nù pé ọkàn pé Àtìkù ni pé gbogbo delegate ẹ̀ kún ọ̀sẹ̀ yẹn Abiola so bí Abiola sì imagine baba Adédìbú ló ṣiṣẹ́ yẹn a lè deny baba ní credit ló ṣiṣẹ́ yẹn plainly. Now at the time Abiola wa ní issue pẹ̀lú the choice of kí la bá ń pè vice president running mate bẹ́ẹ̀ni. because wọ́n decided lọ́jọ́ yẹn gangan. Abiola wọ́n decided but Abiola ti di beautiful bride òun ló máa pick. Babangida ní influence ó mú influence tiẹ̀ náà wá interest tiẹ̀ ó fi lẹ̀. ṣé ó yẹ kó mú kan lára àwọn governors ni àbí kó mú kan lára àwọn tí wọ́n jọ contest. ẹni tó bá wù ló lè mú ó lè mú lára governor tó bá sanjọ́ sí. kí ni àdéhùn tó ń ṣe pẹ̀lú Musa Yaradua. ẹni tí wọ́n ṣe ni pé kó mú Àtìkù as running mate. ó wá wò pé Àtìkù tó fóun ní run for the money ó wò pé Àtìkù sì young pé ẹni tó came third pé ẹni tó bọ̀ ń fà tó bẹ́ẹ̀ yẹn tó jẹ́ pé òun ní chairman party ó ti ní supporters tó pọ̀ Abiola ro nìyẹn. ẹ dẹ̀ rí i pé àwọn kan bẹ tó ń jẹ́ think tank irú ọkùnrin ọlọ́pàá yìí Tony Aneni bóun ṣe ń ṣe ni àdán kò ṣekú kò sẹ́yẹ òun dẹ̀ ni Abiola pick pé kó lọ sí chairman party Abiola single-handedly picked him láti di chairman party after Sado SDP. Now Kingibe Abiola now went to Yaradua pé wọn náà wá fẹ́ wọlé tá a bá ní ká wọlé Kingibe tó ní irú supporter tó pọ̀ tó bá tí supporter ẹ̀ cut across the country tá a bá mú as vice president á ní ìbò tó pọ̀ ju pé ká mú bet ẹ̀yìn etí Yaradua ló bọ́ sí Yaradua ò láìkì Kingibe ó prefer kó mú Aneni tàbí Àtìkù so kò wá mú kankan nu méjèèjì wá lọ mú Kingibe against the interest of ẹni tí kìíní mú wá ntí ẹ Babangida mú wá NLC president ló mú wá Pascal Bafiawo Abiola tiẹ̀ fọwọ́rọ̀ yẹn dá pé labour man pé nídìílé Babangida náà tó ń bínú lórí ìyún pé ẹni tí mo nominate mi sitting president you undermine me so I will show you ó wà lára àwọn ìjà tí wọ́n jọ ní àwọn misunderstandings ní to culminate into that annulment because kako big irú Pascal Bafiawo àgbà yẹn ó ṣeé ṣe kó jẹ́ pé Babangida ọmọ fojú pé yes mo sì wà nínú ìjọba yẹn. But kò lágbára náà Abacha ṣe máa kọ́kọ́ àdálágbó. tó wá sẹ́yìn ni pé the North are the one that lost everything because had he been Abacha allowed Abiola to govern before they now stage another coup to Houston. At least gbogbo wọn ọba tó ti padà di president in country Babangida will have become president of the country. Civilian president. Because as he left, he told us that he was stepping aside. And we knew the body language. He was really stepping aside. Kapo's team told the Abacha at no time, I knew you are more powerful than I do. Now, ṣé wọ́n pa Abacha ní àbókù kú Ọlọ́run? Málàmọ́ sẹ̀rí ojú Ọlọ́run tó. Gbẹ̀ngà Adébóyè ní Abacha lérí ogun sí a. Kòrógùn ìjà abẹ́ ló fi kó ogun lọ. ó kú ọ̀la tí wọ́n máa gbẹ̀mí lẹ́nu Ọbásanjọ́ díyà àtàwọn kan òun ló jáde láyé. It was you know western styled death. Because tá a bá wò dáadáa Yasser Arafat ló gbà lálejò kan yìí and these people are very powerful. They can use anybody láti fi ṣe wọn. ẹ wo Usmani tí Trump lọ pa ọmọ lọ sí Iran ó sì lọ single out ó sì pa láì jẹ́ kí casualty kẹ́kọ̀ọ́ wà pé ẹni tí ń dà wá láàmú níbẹ̀ yẹn ni òun ní ń dà wá láàmú níbẹ̀ ó sì pa. So that's America for you. So ẹ fi pé America still manage it even the death of Abiola. They have hand in it. Mo ṣe mọ̀ mẹ́ kí Abacha tó kú wọn ti pa Kudirat. Yes. ẹ̀yin lẹ jẹ́ kí n mọ̀ pé Abiola ò mọ̀ rárá Kudirat. He was head incommunicado. táwa ló ṣé ó ní family tó lọ yọjú sí náà. wọ́n jẹ́ kí ẹ towards the dark days bíi
end of 97 stroke 1998 wọ́n jẹ́ kẹ́nìkan kan yọjú sí àfàwọn former àwọn irú bàbá nígbà tí yẹn dẹ̀ bínú tí ò wá mọ́ yẹn president South Africa Mandela ó bẹ̀ ó wá kò dẹ̀ jẹ́ ó rí Abiola Desmond Tutu ó rí Abiola ìyẹn that evangelist àbí reverend in South Africa. Yeah, Reverend Desmond Tutu. Okay. Then there's Reverend Konon in America, Reverend J.C. Jackson, yeah. Ona rí Abiola. So these are the people. Àwọn America, àwọn tó ń rí Abiola jù ní time yẹn, àwọn diplomat, irú Kofi Annan. You know, before anybody could be OAU Secretary General, though Abiola ti ń tout for black man supposed to be ara àjà tí ń bẹ ní àárín Abiola àti Ọbásanjọ́ ni. Ọbásanjọ́ wanted to be OAU and UNO, United Nations Organization Secretary General. Ó wá ní Abiola sọ fún Babangida pé kó bankroll candidature òun as head of state of the largest black Africa country. Abiola gbójú. Abiola lè wà influential. Abiola ló jẹ́ kán install Boutros Ghali of Egypt as Boutros Ghali. Yes. Yeah. Òun ló ń bẹ́ẹ̀ as secretary general òjò ló second term tí Kofi Annan Abiola ti wà látìmọ́lé. So ń gbà Kofi Annan lọ bá pé okay o mo wá sí meeting pẹ̀lú yín o as US secretary. Ó ní Boutros Ghali ńkọ́. He is no longer the UNO secretary general. Ọ̀rọ̀ yẹn ká Abiola la ní meeting tó wà tí. So tá a bá wò lọ wò bọ̀ gẹ́gẹ́ bí àti rí pé okay o and Mustapha ó ní to balance things up when they kill Abiola Abacha to balance it up pé Abiola also must die because the man was still saying it pé okay ẹ wá ń bí kí ló tún kù kí ló kù lẹ́kù. ká tó dé bẹ́ẹ̀ Baba Adedibo again want to play another role. Bẹ́ẹ̀ni. Wọ́n lọ sí ọ̀dọ̀ Abiola pé ọ̀gbẹ́ni tó fẹ́ jáde ń bí. Bẹ́ẹ̀ni. Àwọn kan wà tí wọ́n jẹ́ Yorùbá tí wọ́n ń wá sọ́dọ̀ ẹ̀ ń bí ọ̀tọ̀ ni tí wọ́n ń sọ ń bí ọ̀tọ̀ ni tí wọ́n ń sọ ń ta. Mo fẹ́ kẹ́ tọ̀mọ́lẹ̀ sáàrin yẹn. Bẹ́ẹ̀ni. Ẹ rí i pé Abiola kọ́kọ́ lọ sí France ó padà dé ó lọ sí meeting pẹ̀lú àwọn world leaders. Ẹ rí i pé àwọn world powers yìí they have the instinct of using you and when it matters most they dump you. America especially àwọn dump Abiola when the man needed them most. Wọ́n dẹ̀ ti rí i pé Abiola's presidency ó máa kó bá àwọn gangan ẹni tó fà gangan ni ẹ. So bàbá sọ fún pé gbogbo meeting tó ń lọ yìí o nígbà kọ́kọ́ ẹgbẹ́ Abiola time yẹn kò tí ì declare rẹ̀ ó ní is only a living man that become king. Ó fi lọ France nígbà yẹn bó padà dé ó ń ṣe meeting pẹ̀lú àwọn èèyàn àwọn tó matter ìgbà ló ti rí i pé king ibi ti ń dọwọ́ rú. Now nígbà tí wọ́n wá gbé Abiola 1994 after to declare as president ẹ̀ga tọ́sù this and that ẹ̀ lọ gba bílíọ̀n kankan. Baba now went to Abacha ìgbé àdúgbò olóòsàmọ̀létí Adédùbú ẹ release ọmọ yẹn ẹ bá sọ̀rọ̀ kò ní pariwo mọ́. Abacha dẹ̀ ń sọ pé anything tó bá fẹ́ sọ yóò ní I know Chief Abiola you wan June 12 but allow me to rule. Allow me to rule. Now ó wá rí bàbá wa dá bàbá lóhùn pé sẹ́ni yóò gbọ́rọ̀ sí lẹ́nu àbá ni ebe mi mo jẹ́ ọ̀dà rẹ tó di yẹn ìbá títí emerge as candidate SDP in the first instance kò dẹ̀ lè gbọ́rọ̀ sí mi bàbá wa lọ bá nínú ìtàn tí mo pé ẹni tí òkú ló ní gbóòkè ọ̀hún o ọ̀ bòde ń bí adìrà wa bí wàá sí dọ́gbọ́n sá lọ torí tí mò ń wò lẹ̀ kò wà favourable o. Ó lè la ikú lọ. Ibi ó sì wà palatable o. Ogun ọ̀dà bíi iyán kọ́ dàbí ẹ̀kọ́ even kọ́ dàbí gààrí. Now ìta máa ṣe ni pé a ní kó jáde bàbá wa pe àná wọn Ajíbọ́lá Ọládìpẹ̀kun of blessed memory bàbá wa arrange Abacha náà kọ̀ǹkọ̀ play along wọn lọ court wọn organize court Abiola in absentia wọn fún ní conditional bail pé
òní máa lọ gbogbo àwọn campuses káàkiri kọ́ máa sọ pé I'm the president those stupid people those useless people those junta kankan gbà o ọ̀rọ̀ a máa lọ jẹ́ òní sọ pé wọ́n ní wọlé junta. at that time ó ti lo obi ọdún kan bẹ́ẹ̀ àbí. yes that was in 1995. okay ó ti lo ọdún kan okay bí ọdún kan yẹn. bí ọdún kan so ẹ mọ àwọn pro-democracy activists Gani dem Wọlé Ṣóyínká dem Bọ́lá Ìgè dem a mọ̀ pé aṣẹ́wó ni MKO àmọ́ gbogbo wa dìbò fún a mọ̀ pé plotter ni a máa dìbò fún let's have the sanctity of that June 12 àti ìdírú ìbò yẹn rí tá a bá wò dáadáa ìbò yẹn èmi máa ń challenge gbogbo àwọn tán jẹ́ elite tí wọ́n bá mọ̀ pé àwọn wà acceptable nítòótọ́ kí wọ́n bóde kí wọ́n jẹ́ àjọ tún dìbò ìbò June 12 yẹn option A4 kó tún jẹ́ àjọ lò bàbá rí 15 million 30 million tí wọ́n lẹ́nìkan rí ibò 30 million kò sí irú ẹ̀ àrùgù ṣàǹgàbò ni. ipò tó jẹ́ pé àsìkò padìkan náà ní gbogbo owó dìbò ẹ̀gbọ́n wa kan gbàpò tí àṣẹ ọ fẹ́ jẹ kínní gbà yẹn a sì sọ pé ọ wọlé ọlọ́run bá fẹ́ ó sì rí aníjọ́ bò níbi títí ń káàkiri a sì tò lẹ́yìn ẹgbẹ́ mi nígbà tí yóò sì wọlé a sì tún lọ kí nígbà ọ̀dàlẹ̀ pé ẹ̀kú bọ́lọ̀ ṣe ní ọlọ́lọ́n kọ́ ló ní yóò rí bẹ́ẹ̀ yé lẹ́lí. so ìyẹn ni pé ìbò tá a bá ń sọ pé ìbò the cleanest ìbò ẹni ìbò June 12 yẹn Babangida ó yẹ ká kí torí tẹ̀ ń bá ṣeun ó yẹ a lè rírú ìbò yẹn mọ́ kò sẹ́ni tó lè sọ pé kò sí ẹni náà tó lè sọ pé àfẹnití ọba fẹ́ràn màgòmágó kọ̀dẹ́sẹ̀ tí yóò fẹ́ràn màgòmágó. láti favour rẹ̀. láti favour rẹ̀ bẹ́ẹ̀ tí ìbò yẹn ó jẹ́ ká mọ̀ pé ìbò kan ẹyọ ẹnìkan ìbò kan ẹyọ ẹnìkan ni kò sí màgòmágó kankan kò sí pé ẹ dìbò kẹ́ ẹ ṣe bẹ̀ ẹ dìbò kẹ́ ẹ rọkọ̀ kò sí yẹn ń bẹ̀ so ó tún wà písù kò tún wá ná wa lówó nísìnyí táwa mẹ́wàá bá mẹ́mì kan tí àwọn méje bá tò lẹ́yìn ẹnìkan tí mẹ́ta tò lẹ́yìn ẹnìkejì kò sí àṣẹ̀ṣẹ̀ ní ká gbé ọ̀pẹ̀lẹ̀ sànlẹ̀ ká tó mọ̀ pé ẹni tó ní méje lọ wọlé bẹ́ẹ̀ níbi ẹjẹ́ a máa sọ kínní ní òbò àwọn kan ti stop àwọn kan jápò tí gbé àwọn kan sun ilé ìbò àwọn kan ní ẹ wá gbowó kẹ́ ẹ dìbò ẹ wá rọkọ̀ kẹ́ ẹ dìbò things like a lè rí irú ìbò yẹn mọ́ so ẹ bá dẹ́ mọ̀ pé òun dáńtọ́ òun dára àwọn lójú nínú àwọn tí wọ́n fẹ́ ṣèlú kí wọ́n jẹ́ ká padà sí June 12 option 8 yẹn tó user in June 12 election èlèmi máa ń pè fún gbogbo ìgbà bẹ́ẹ̀ tún ò lè ṣe láéláé because wọ́n kọ́ fígọ̀ ni pé àríbò 40 million nǹkan wọ́n dìbò 2-3 million bí wọ́n ti ń di èèyàn mélòó ní bẹ́ẹ̀ lù yẹn tẹ̀ dìbò 3 million ìbò lórí irọ́ lásán ni. comrade Dan à ń sọ̀rọ̀ nípa role tí baba Adedibu tí wọ́n play láti rí i pé Abiola jáde nítorí pé baba ti foresee pé danger wà ó máa la ẹ̀mí ẹ̀ lọ. àwọn Ebenezer Obey àwọn ti mọ̀ wípé tí ọkùnrin yìí ra wọlé ó dà pé alọ́ramírami ẹ̀ ni. bẹ́ẹ̀ni wọ́n ń sunkún dà ní. kó máa tẹ bá gbọ́ rẹ́kọ̀d tí last secular album tí mo ń play ní Womanhood ó kí Abiola ní òdì kejì rẹ́kọ̀d yẹn. bẹ́ẹ̀ni kò kí mọ́ ẹnikẹ́ni. kò bẹ́ẹ̀ nìkan kan sí. kò kí mọ́ bàbá kò kí mọ́ ìyá kò kí mọ́ ọ̀rẹ́. ó nìkan ló dá kì tẹ bá dẹ̀ gbọ́ ohun àrò tó fi kì ó suggest pé there's danger pé nǹkan kan ṣe mí ìdẹ mọ̀ bóyá tó Simbiat bá ti kún gbà yẹn kódà kò kí mọ́ Simbiat kò kí mọ́ ọmọ kankan rárá ó dá kì ni mo mọ̀ pé ìdí tí bàbá ṣe ṣe bẹ́ẹ̀ ayé wọn. tó ṣẹlẹ̀ pé bàbá ẹnìkan tó strong spiritually ni ó ti rí ṣáájú gbà yẹn ṣe mọ̀ pé mo sọ lẹ́ẹ̀kan pé owó oògùn àtagbára nǹkan mẹ́ta yẹn máa ti yàn ni ìlọ ta eégún yẹn láyà kí ló fẹ́ ṣe fún mi ó sì lè ṣe mẹ́wàá fún yẹn so Abiola ti wò pé. àwọn kan dẹ̀ máa sọ fún pé àwọn ti ríran pé ó máa di ààrẹ. ok ní ìsìn ní 1992 àbí 1990 April 22 1990 àárín kan bẹ mo sì máa dáko gan ní 1989 wọ́n ní kí n Sani Ade máa kú pé kó wá sí ilé ìjọsìn àwọn so orí fìrìfìrì kú tòótọ́ àmọ́ tàtú ló bí awuyewuye
awuyewuye o àròyé ọ̀tẹ̀ a ò ní kẹ́ ẹ̀ tún lu ìlú là ní kẹ́ ẹ̀ tún sí tó ṣàwùngbà yẹn ńgbà tó ta ikú yẹn tu àwọn kan máa rí iná tòótọ́ tí wọ́n lọ́ọ́ máa bá wọn tán wà ń kọ́rídọ̀ yìí pé àwọn kan fẹ́ sí báyìí fẹ́ sí báyìí ṣé ẹ mọ̀ pé àwọn kan ti lọ bá Babangida pé kú kan máa ṣẹlẹ̀ ní April 1990 tí Babangida kan gba ọ̀rọ̀ yẹn tó fún wọn lówó kan lọ ń dákọ̀ ẹnìyẹn o àwọn kú plọ̀tà yẹn àwọn gidi ọkà Great Ogboru wọn ti lọ bá máa yẹn pé you are a boka man you sabi food do well well wá ṣiṣẹ́ fún wa wọn dá lóhùn dáhùn ní irúṣẹ́ òun ni àfẹ́ gbàjọba ni dá wa lóhùn àfẹ́ agbowó gidi fún wọn gbowó fún ogbó lọ bá Babangida pé wọn náà fẹ́ gbàjọba ẹ̀ tó o bá sọ̀rọ̀ mo rí ní ibi tí mo ti ń fi ọkàn sọ́nà ó sì ti gbowó ó ti gbowó Babangida wa ní kí ni tó ń ṣẹlẹ̀ kò fẹsẹ̀ yẹn ó fi ẹsẹ̀ yẹn délé ó fún lówó pé máa lọ ọ̀rá ń wò ẹ rí i pé díẹ̀ ló kù wọn ò bá pa Babangida ní kù yẹn but Abacha àti Raji Rasaki èló fọ́ ikú yẹn because àwọn boys ẹ̀ ti succeed. ìyá àwọn Gideon Ọ̀kà because ìfẹ́ ìrírú kù tó jẹ́ pé civilian àti sójà ní àjọṣe ẹni tó gbówó kalẹ̀ Great Ogboru ní 1986 he was a clerk sí ilé iṣẹ́ tí ń tẹja lẹ́kọ̀ọ́ so by 1990 ó ti di multimillionaire. Ọlọ́run ló ṣe. so kí dẹ̀ ló sọ ó sá lọ́ngbà yẹn. ó sá ó contest ni. ó contest tí ì bá ṣe 2019 nìkan ni ó contest ọmọ Agége wọn àti ẹ̀ máa ń contest ni ọmọ Agége tó di deputy. ṣùgbọ́n àwọn Gideon Ọ̀kà wọ́n ti àwọn ti yanjú wọn. Mama Vata ta ló sponsor kú tiwa yẹn. sí Mama Fasa ṣe mọ̀ pé Dodan Barrack ni seat of government nígbà yẹn it was a phantom coup kù à ń jù wọn ni kì í ṣe pé kù gangan ẹni tó gbé kù yẹn lérí jù ní Domkati Abali ṣe mọ̀ pé Langtang man ni òun dẹ̀ ni Minister of Defence and Chief of Defence Staff nígbà yẹn ó ní wọ́n gbọ́dọ̀ pa wọ́n because wọ́n fẹ́ bomb gbogbo Dodan Barrack gẹ́gẹ́ bí Domkati Abali ṣe mú ẹ̀rí wá pé wọ́n fẹ́ bomb the old Dodan Barrack kó a lọ bẹ̀rẹ̀ ìjọba ní Abuja and Fasa was Federal Minister for Federal Capital Territory gbà yẹn so ìjà rivalry àti kékeré pé ọ̀mọ̀wé jù mí lọ olóhùn ó lè kọ̀wé ó dẹ̀ wà eloquent Fasa wà eloquent ẹ mọ̀ pé poet ni ó dẹ̀ lè sọ̀rọ̀ dáadáa he was a fine speaker tó bá ń sọ̀rọ̀ ó yẹn ni Babangida máa ń wò ó ń dẹ̀ ní best man Babangida nígbà tó ń fẹ́ Mariam àdó ní best man nígbà tó ń fẹ́ Mariam they fought together ní civil war they are both major nígbà yẹn so ó kàn wò pé Bali ní tí o bá pa pé kó mọ̀ pé ó ti fẹ́ ṣe bad precedent yẹn pé because láti 1976 àti sọ pé ó ti dòfin ẹ̀ ń bá ti plan coup wọ́n gbọ́dọ̀ pa so Fatsa just died you know childhood rivalry tó wà láàrin MKO Abiola àti Ọbásanjọ́ irú ẹ̀ náà ló wà láàrin Fatsa àti Babangida lo opportunity yẹn láti get rid of pé rìn rò pé mo save tí ọkùnrin bá wà níbí and Abacha ní ẹ̀rú fi ń bá Babangida was a coward nígbà yẹn he was a coward nígbà yẹn though up to this moment he is still a coward. kí ló dé ṣé torí kò kọ̀wé. no coward ni because ó yẹ kó down whatever consequence if I were him I would down whatever consequence. ṣé o pé ẹ̀yin lẹ́wọ̀ ní the other side of the table so ó rọrùn fún yín láti sọ tẹ́yìn bá wà lórí seat ẹ̀ mọ̀ pé kò rọrùn. kí ló ń jẹ́ seat Abiola said Abiola paid the price. ṣé Abiola mọ̀ wípé ikú ti dé. sí ó sọ pé ó ní mi ò kú rí mi ò dẹ̀ jà rẹ rí nǹkan méjì tí mi ò jẹ́ rí nìyẹn. So posthumously, he was given presidency. So he died. He was ready. He was ready to face whatever consequence. Eventually, ó decide pé òun wo amnesty whatever tó orúkọ tí wọ́n bá pè tó ń fẹ́ fún òun kò tẹ̀lé. ó ní ó bẹ́tà kó n kú síbẹ̀. bẹ́ẹ̀ni. then àwọn táwọn jọ ń jàjà yẹn Kúdírát tó kú wọ́n ti kú. tó sọ ni nígbà tí Azusa Rice yẹn lọ bá nulẹ̀ yẹn ní kó ní ìsìn
Susan Rice. Yes, under Secretary of Defence State fún US nígbà yẹn láyé Bill Clinton wọ́n ní okay pẹ̀lú bí nǹkan ṣe rí nsìn gọ́ọ̀mẹ̀ntì ti pẹ́ ń bẹ̀ wọ́n ti lò 5 years let's find a way of reconciling the two sides kẹ́ form national government headed by you àwọn bàbá yìí takú láéláé àṣàlámì yẹn dúró kàn wò pé dábàá ti wí náà ni ìyẹn head of state. Now Kofi Annan wá wọn lọ bá àwọn Clinton pé ẹ wá ń bí ìtọ́dá wàhálà alẹ́ ni pé we are having more than 180 million people in Nigeria tí explosion àbógun bá bẹ́lẹ̀ ẹ kàn rí pé ọmọ òjì àbọ̀mọ bẹ̀rẹ̀ kan ní ọlọ́sọ̀rọ̀ ẹ̀dá rẹ ní Ghana àti Ivory Coast àti Togo Benin Republic because the people are too much ẹ jẹ́ à manage crisis yìí wọ́n á ní ẹ̀dá ẹja dárò lójọ́ bó o láti manage crisis yẹn wọ́n ní okay Abacha has died by your special grace let us exterminate MKO ká máa pè ní oorun tán lẹ̀ a máa address anything tó bá crop up after lọ́jọ́ iwájú so in their own thought ọlọ́run dẹ̀ fún wọn see now people like David Mark people like Isaiah Bameyi they didn't want Abiola alive. I got to a point as Alami said it pé ó sọ nínú publication of recent pé those people who strongly oppose June 12 are now reaping the benefit of democracy now. He pinpointed David Mark after all he was 2 times Senate president. Olóde sọ pé go and bring that Abiola I will kill him now. Go and bring him I will kill him now. Absalami said it. The conspiracy theory Nigerians won't gba maybe he was beaten to death. He was beaten to death. Susan Rice said it recently. He even said it about 3 weeks ago. If you are saying he took tea from my hand, I agree, I gave him tea, but in that tea there wasn't poison there. I was not the one that gave him poisonous tea. The people strangled him to death. This guy also corroborated it by saying he was beaten to death. Tanya Mustafa. And Mustafa. Amsa Mustafa. He said it. He was here. He was the one taking care of Abiola all along. Abacha said, don't let anything touch him. Abacha only intentional to buy. He said it. I knew one thing with Abacha is this. In fairness to him, he knew that if Abiola was to be allowed, there would be civil unrest. And he won't be allowed to rule. He said this point blank. I knew, Chief Abiola, that you want June 12. Allow me to rule. I've foreseen somebody like Abacha wanted to do some cleansing. He would have killed himself, but he wouldn't have killed Abiola at the end of it all. If not for American conspiracy. Abiola was fulfilled. To a certain extent. He was a fulfilled man. Olawo. Yes. What he was about to be in lifetime, he was after his death. It's not easy to be given GCFR, whether in your life or posthumously. Àwọn mélòó ló ṣe president on GCFR? Bí òun àti Awolowo. Awolowo was not a president, but Shagari gave it to him. GCFR. Wole Soyinka was given. GCFR. Babangida is GCFR. Obasanjo is also GCFR. Àwọn tó jẹ́ GCFR. Our grand commanders of Federal Republic. Ní 1982, nígbà tí ẹ̀kọ́ ti ń fojú mọ́mọ́ hàn, wọ́n ní kí Alhaji Shehu Shagari kó lọ ẹlẹ́ẹ̀kejì gẹ́gẹ́ bí constitution tá à ń lò ńgbà náà. Bó ṣe wípé ààrẹ apàṣẹ wa ó lè béèrè ìbò lákọ̀ọ́kọ́ tó bá wọlé ó tún lè gbé gbálẹ̀ kejì. Ìyẹn ọdún mẹ́rin lẹ́ẹ̀mejì ọjọ́ mẹ́jọ. So wọ́n ti wá sọ fún bàbá AMA Akínlóye pé Shagari ọ̀lọ́ ẹlẹ́ẹ̀kejì o. So wọ́n wá ń sọ fún bàbá Akínlóye pé Yorùbá ni ó kàn tí a bá ti lo ẹlẹ́ẹ̀kejì tán
pé àwọn kíní wá dìde ńgbà Ṣàgàrí wọlé tán ní 83 gbàǹkan náà tó dìde ẹni Maitama Sule Alhaji Maitama Sule Dan Masami of Kano of blessed memory à ń sẹ́ kú ọ̀pẹ àti èyí tí wọ́n gbé inú kírètì ńgbà bàbá àti ọba àti Marudiko tí Buhari gbàjọba ní 1983-84 Alhaji Umaru Diko ó nìkan ipò gbàǹkan méjì ló dìmú ní ìjọba Ṣàgàrí. Alhaji Umaru Diko ó ní Federal Minister for Transportation òun kan náà ní Chairman Special Task Force on Rice Importation àjọ tí ń pọn ráìsì wọlé òní Dangote wà àgbà náà. So wọ́n wá ń sọ fún Akínlóye pé tí Ṣàgàrí bá ti parí táàmù ẹlẹ́ẹ̀kejì kò sí ti ń jẹ́ àdísíkò 87 àti sọ fún Abiola pé presidency is not for sale yẹn ni pé ẹni tó bá lérò èrò bẹ̀rẹ̀ ní iye gómìnà ẹlẹ́gìrì èèyàn tìyàn lógún ẹ̀ pé ẹ ń bá rí bó tìyàn ní sádò àwọn ọmọ yìí káàkiri bẹ́ẹ̀ ni kò sí pàǹsó nẹ̀ sí wọ́n ti ń sọ pé àdísíkò 87 pé kò sí ti ń jẹ́ àdísíkò 87 gan mọ́ pé àwọn kan bá his Abiola out of the party ni pé Abiola being the major financial NPN ní South West òun ló yẹ káwọn fún tó sì tún jẹ́ Muslim pé àwọn ti nọ́tọ̀ ẹ̀ pé somebody like him ló yẹ kó jẹ ààrẹ láti ilẹ̀ Yorùbá ń bì àmọ́ pẹ̀lú tó ṣe ẹni tí sọ fún Abiola pé presidency is not for sale òun wá wo ẹ̀ pé ṣé Yorùbá tí mo jẹ́ wá ni ó ṣe àkùdé fún mi láti jẹ ààrẹ orílẹ̀-èdè lọ́wọ́ àṣẹ̀ṣẹ̀ padà lọ bá Awólọ́wọ̀ lọ́wọ́ abẹ́ pé bàbá tọ́mọ eke bá pẹ̀kú tó bá dajẹ́ tó bá pẹyẹ tó bá dajẹ́ ní ọba pa ọ̀rọ̀ gbangba yóò gbé bá òbí ẹ̀ lé bàbá ní mo ti sọ fún ọgbà náà lọ́hùn bọ́lọ̀ ń ṣe rí ní òrì ló ti rí òun kò sì tí ì pé ọjù tó fi realize àìṣedéédéé bàbá dàpọ̀ mọ́mọ́ tọ́ nígbà náà báyìí títí rí ẹ̀ǹdì ó ti wà pẹ̀lú bàbá àmọ́ kú àti yẹn fi gbé Ṣàgàrí kúrò ń bẹ̀ gbogbo wọn nínú wọn dùn sí bó tiẹ̀ jẹ́ pé kú yẹn a lè sọ pé inú Abiola dùn sí àmọ́ ìròpọ̀ lọ́wọ́ ń bẹ̀ now nígbà tó wá di pé ọ̀rọ̀ di bẹ́ẹ̀ yẹn by 82-83 yẹn ó wá rí i pé tó bá débì lábẹ́kúta àwọn òbú ẹ̀ àwọn olówó ogbó tí sílẹ̀kùn fólè àwọn kinní kan nǹkan kan tó fi mú ìyàwó èèyàn díje tí ò wọlé bó ṣe náwó tó lọ́wọ́ pé kí là á ṣe Akúnlé Sọ́lájà ó wà ní Concord ńgbà yẹn ó ní sport editor Concord tó jẹ́ Arabatan Abiola Suaga Lajà àtàwọn Àyìndé Suaga journalist la méjèèjì so àwọn Patrick Opomo Osùnmọ́ Abiola ó dẹ̀ rí pé philanthropist ni ó ní assistant secretary NFA ńgbà náà lọ lọ́wọ́ ní chief abẹ́sẹ̀ láìbọ̀ yìí ìbá dáa kẹ́ ẹ dá football club lẹ̀ so ìyẹn ó tún lọ́ndà image rẹ̀ tẹ́ ní ambition báyìí so Abiola ò lẹ́ẹ̀mejì ó consult ìyàwó ẹ̀ yẹn Simbi Abiola wọn làwọn dá Abiola babe sílẹ̀ wọ́n wá kó àwọn agbábọ́ọ̀lù káàkiri pàtàkì lọ wọ́n lọ gbé àwọn agbábọ́ọ̀lù bíi Shooting Stars Rangers International gbàǹkọ́nù wọn gbé best Ògèdègbè òní manager Múdà Lawal ní captain so wọ́n káwọn agbábọ́ọ̀lù later àwọn náà káwọn agbábọ́ọ̀lù àwọn Bremna Aládà àwọn ọmọ tọ́jọ́ máa Abẹ́òkúta àwọn bíi Dẹ̀ndé Akínlọ́tán àwọn Tájú Dìísù àǹkó gbogbo àwọn yẹn wọ́n wà ní team yẹn àwọn Yísà Sófolúwẹ̀ Òtòbó tó náà ṣẹ̀ṣẹ̀ kú láìpẹ́ gbogbo àwọn yẹn àti Ládi Babalọ́lá so gbogbo wọn yẹn wọ́n wà ní Abiola so ọdún àkọ́kọ́ tán play ní 84 wọ́n wọ Challenge Cup final Leventis of Ibadan náà wọn ọdún yẹn ní Shooting Star náà wọ final Champions Cup Champions League tí wọ́n gbá nísìnyí CAF Champions League ó ń jẹ́ African Club Champions Cup nígbà náà lọ Shooting Star wọ final 1984
ìjọ kẹẹ̀ẹ́dógún tí Abiola lose FA Cup sí ọwọ́ Leventis ìní Shooting Star náà lose Champions Cup yẹn sí ọwọ́ Samalek lẹ́kọ̀ọ́ most of them wà mẹ́ kíni ni governor Ogun State ngbà yẹn Ọládìpọ̀ Díyà as lieutenant colonel ngbà yẹn Ọládàyọ̀ Pópóọlá òní governor lieutenant colonel Ọládàyọ̀ Pópóọlá ní governor Ọ̀yọ́ State so wọ́n jọ tura wọn nú pé ẹ̀jẹ̀ ìdógún ẹ̀yìn lẹ́yìn lẹ́ẹ̀mí lẹ́kùn bí ẹ̀yìn náà ó ti sẹ́ so Abiola náà lè pé ó náwó sí sport nìkan ó tún fààyè lẹ̀ there was a time mo ti gbàgbé ọkọ̀ club yẹn mo fi ju fọ́nrán yẹn sí orí atẹ́gùn nígbà tí mo ń ṣe sport program kan club Abiola Babes ní 1985 àwọn ní ọgbà FA Cup embassy ti gba FA Cup yẹn challenge cup ngbà yẹn òní ò lọ sojú Nàìjíríà ní African Cup Winners' Cup tó jẹ́ pé Shooting Star ló kọ́kọ́ gbà ní 1976 Ranger náà gbà ní 1977 now Abiola tẹ̀lé àwọn club yẹn ìyẹn Abiola Babes lọ sí Tanzania ogundẹ mbẹ́mbẹ́ gbà yẹn fún rẹ̀ ló drive ṣé gbọ́n yẹn ló ní àwọn droppers pàdé àwọn. so a wò pé from 1,000. ó ní àwọn droppers pàdé àwọn ipò àwọn sọ pé ẹ̀ṣá just leave us alone just leave us alone kò bá kó dọ́là fún àwọn ẹ̀rí dọ́là lélẹ́yìn pé ẹ̀ṣá máa lọ. so ẹ tó ní owó tó ní drive fúnra ẹ̀ ṣe é mọ̀ pé ọ̀tọ̀ mo máa ń sọ nǹkan kankan ní Shooting Star of Ibadan àwọn gọ́vnọ̀ kan ti jẹ́ gọ́vnọ̀ ní Ọ̀yọ́ State rí tó yẹ pé military governors ni wọ́n irú wọn ni Abdulkarim Adisa àti Colonel Ikenwosu àwọn méjèèjì ẹ̀ Shooting Star gbádùn wọn púpọ̀ jù because ilé Adédùbú ni Abdulkarim Adisa wá ń jọ kan ó ní òun dé Liberty nǹkan bọ̀ ni òun bá rí Adámọ̀sìngbà ló ń bá rí tèrò pọ̀ òun bá wọlé ló bá rí pé so èrò pọ̀ tó bá àti ńlá ẹ̀ pọ̀ bàbá Adédùbú ní òòṣà tí Ìbàdàn ń bọ̀ ní Shooting Star ẹ̀ ń bá fẹ́ gba nǹkan kankan lọ́wọ́ Ìbàdàn sátì nífẹ̀ẹ́ shooting báàbù Karim Adisa ṣe sọ̀rọ̀ ẹ̀ di football lover nù fún rẹ̀ ni ó sọ pé òkè ẹ̀yin agbábọ́ọ̀lù mo nídìí agbábọ́ọ̀lù báyìí eléyìí èló ni wọ́n gbà kí n lọ fẹ́ ká ṣe fún ọ owó ní àmọ́ mo gbọ́ pé ẹ máa ń sá lọ tẹ́ bá ti gbowó tán àmì military colonel I will deal with two people tẹ́ bá gbowó tẹ́ sá lọ so sanity wà ń gbà yẹn nígbà kéwọn oṣù náà wá òun náà ó support Shooting Star débi pé àwọn ibi tí wọn expect fún wa dé ayé wọn gba league wọn dẹ̀ gba challenge cup double lọ́dún kan àwọn player Shooting Star àtàwọn sí ilé òkèèrè tó jẹ́ pé dọ́là la fi gbowó tó kálukú jẹ àjẹ tó àti àdìjẹ sẹ́kù so nípa ọ̀rọ̀ Abiola nígbà tí yẹn yan bàbá onígbèdé 1983 nígbà táwọn òyìnbó alápàlù tí yẹn ọ̀pá tọrọ dáná inú àwọn alágbá Cup of Nations 1980 ǹjẹ́ ká defend Cup of Nations tá a gba 1980 àwọn aláwọ̀ state 1980 àgbà lẹ́kọ̀ọ́ ó wá di 1982 tí the next edition wáyé Tripoli ní Libya ká lọ defend cup tá a gbà abádé kìnínní ẹ àwọn kan bá dá kámpù méjì ìwọ wúlábí bí 1980 ọgbà owó ọgbà ká ọgbà lé ẹ lọ fẹ̀yìntì àwa tá à ń bọ̀ àwọn ọmọ St. Finbas majorly headed by Stephen Keshi of blessed memory ní wọ́n bá pariwo mọ́ àwọn àgbà ọ̀jẹ̀ tí wọ́n bẹ́ẹ̀ tì ń gbà yà àwọn Leotis Boateng most of them bá ní wọ́n they were just stampeded out of national team gbà yẹn so coach tó gba Cup of Nations fún wa ní 1980 Otto Gloria a Brazilian òun náà ló kó a lọ defend táàrí nǹkan kan gbà àṣàpadà lé so ọ̀rọ̀ wa ń dídò ní gbogbo wa ń rú báyìí adìfọ̀lájújò yóò díjàngbọ̀n ẹ jẹ́ á lo tilé náà bọ́yá àsìkò tí ó ṣe dáadáa fún wa. ní fi lọ gbé àbọ̀ nígbèdè. so wọ́n wá conduct interview yẹn ó written and tí wọ́n ní kan submit àwọn document rẹ̀. bàbá wa la everybody ṣe é mọ̀ pé physical education máa ní bàbá from the rudiment from the beginning bàbá pass through the rudiment of physical education to the high echelon as physical education teacher láti teacher training or college of education
so baba beat everybody wọ́n wá fẹ́ máa dọ́gbọ́n kankan gbà wo ọ̀rọ̀ pọ̀ mbẹ́ baba sá emerge as a coach kọ̀ọ̀pẹ́ àwọn Buhari gbàjọba ẹ̀dẹ̀mọ̀ pé táwọn fẹ́ gbọ́dọ̀ pé ànánàkúnà kan ò sí owó táwọn olóṣèlú jí tí wọ́n nánàkúnà ẹ̀jẹ̀ á máa dá padà fáwọn tí àyà lọ wọn. so ìgbà yẹn ni wọ́n wá gbógun ti bàbá àwọn coaches tí wọ́n bẹ ní NFA nígbà yẹn tí wọ́n bẹ ní sport ministry sport council nígbà yẹn ọ̀pọ̀ nínú wọn náà ló ti kú nsìn so ní wàá dìtẹ̀ so bàbá now came back to Ibadan because Ibadan ẹ̀ máa pé product St. Luke's ní bàbá bẹ́ẹ̀ tí ẹ̀ imagine ọ̀yẹ́kẹ́mi àti rí ẹ rí wàhálà gidi ń bẹ yẹn òṣèlú mẹ́mbà yẹn òṣèlú burúkú ni ó àmọ́ kọ́ ẹ tí ẹ̀ imagine èmi àti yín àjọ máa sọ̀rọ̀ lórí ẹ̀ so bàbá later bàbá náà reciprocate gẹ́tọ̀ Abiola when Abiola was in need during the election of 1993 wọ́n làwọn ṣiṣẹ́ bàbá support bàbá went to Mọdákẹ́kẹ́ láti ṣiṣẹ́ fún MKO now Abiola as pillar of sport in Africa the peak of his sport philanthropism ẹni pé ó single-handedly gbé cup lẹ̀ gold CAF cup pé embassy ṣe second a runner up in our national league and national league all other African countries ẹni kò máa 5 embagba league ló máa 5 African Club Champions Cup into the CAF Champions Cup báyìí so one embassy second embagba FA Cup tá à ń pè ní Challenge Cup òní ò lọ gba Cup Winners Cup African Cup Winners Cup àmọ́ embassy second league Abiola ní pé kíkà máa gbé so the maiden edition ní 1992 Shooting Star ló gbà so I was opportune láti touch cup yẹn 1992 Kọ́lápọ̀ Ṣọlá was the governor Alex Akinyele was NSC National Sport Commission chairman executive chairman nígbà náà tó tówó ngbà náà that's $100,000 na fi sí kọ́ọ̀kù ẹ bá gbà kọ́ máa mú lọ lé. It's not my business what religious colour anybody wears. In ITT, in Concord, in RCN, in Summit Oil, in the bakeries, in the bookshop, in the presses, and so we employ people purely on merit, round pegs in round holes, period. There are so many people who work for me whose hometown I don't even know. I don't even know them anyway. I don't have to know them because we want to be objective. If I could do that in my own small business, I think Nigeria has every reason to expect from me a clear vision when it comes to the management of the affairs of the country as a whole. Quite obviously, we need to earn more foreign exchange. We shall therefore put in place policies that will broaden the foreign exchange earning capacity of the nation. We will pursue exports and local sourcing for industry. We shall aggressively pursue the implementation of the LNG project if the logjam on the gas project has not already been broken by this administration, by this current one. We shall maximize the nation's return from oil by turning over future investment to the private sector and by removing the complex structures which makes NMPC's accountability and assessment of efficiency almost impossible. You see, there are so many layers upon layers built on this simple thing, crude oil. I don't even know whether it's oil or some mystery around it that is taking the money from the central bank. You see, I think we would demystify all these things. In my government, the daily export of crude will be published and the price at which it is sold. You see, the issue of planned implementation is simple. You see, public things are not private. We have National Assembly now. They will do their job. They review the expenditure of government and will hold public hearing. We will no longer be hearing of monetary circulars from central bank without the bankers being told. The bankers will have to be involved. You see, like I said, every effort has been made in the past
to shave people's head in their absence. It must stop. I mean, it won't be allowed. I mean, the cumulative wisdom of all the bankers would have seen us out of the problem we have in this country today. But some people, they come from IMF or they come from World Bank. What do they know about Nigeria? You see, the most brilliant doctor in Norway might not have seen malaria in his life. So bringing him here and imposing him as a medical director is like sending everybody to the grave. You see, I think all that nonsense will stop. I rely on Nigerians to keep Nigeria running efficiently, and that's what it is. You see, there will be a few foreigners who will be recommended by our people, not those who will be imposed by some foreign authorities over us. We are an independent republic under. ní corridor of power àìmọye nǹkan ní máa ṣẹlẹ̀ ń bẹ̀ tọ́jẹ́ mẹ́nu mọ́ so àìmọye ní highest echelon ń bẹ̀ yẹn náà láti gbọ́ pé ìyàwó rẹ̀ ti máa ń tẹ̀lé gbogbo ògbà yẹn wọ́n jọ máa pé ìbíyàwó ẹ̀ ní jẹ́ ká so àwọn ibi tá a sọ̀rọ̀ dé pọ̀ kan rẹ̀ dáa a lè fojú fẹ́rú ẹ̀ kù. major weakness Abiola ò ní ọ̀rọ̀ olóbìnrin. Bẹ́ẹ̀ ni major weakness ẹ̀. nígbà tí a lọ bá the other time pé ẹ máa wá go. a gbọ́ pé wọ́n ní wọn ò fẹ́ gbéjọba fún yín àwọn ọmọ méjì àwọn èèyàn méjì tí wọ́n sì jẹ́ ọmọ Abẹ́òkúta ẹgbẹ́ yín ni ta ni ò ní fẹ́ kán gbéjọba fún yín. Gbẹ̀ngà Adébóyè was alive nígbà yìí Tọ́ba Ọ̀pálẹ́yẹ I was there ta ni ò ní fẹ́ kí wọ́n gbéjọba fún tọ́jú ọmọ ọkọ Abẹ́òkúta ṣé Adébọ̀ àbí Bọ́lá Ajíbọ́lá àbúrò mi wọ́n ní àwọn tó ti débẹ̀ rí ni àwọn tá a ràn lọ́wọ́ pé kí wọ́n débẹ̀ ń jò ní tọ́jọ́ pé wọn ò lè rí ọmọ àbúrò wọn àbọ̀mọ ẹ̀gbọ́n wọn kan tó jàǹfààní kí wọ́n sì jọba. ó ní àbí Sónẹ́kàn tó jẹ́ pé àbúrò mi tó wá láti Ìbàdàn tó bá lọ sí Ìtòkò wọ́sẹ́mì Abẹ́òkúta South local government tó bá lọ díje dupò kánsílọ̀ pẹ̀lú Sónẹ́kàn bẹ́ẹ̀ ọ̀ wọlé. A president we never had. Just listen to his policies. May he continue to rest in peace. I guess the West had hands in his killing. The US would not have allowed him rule. His policies posed a threat to the Western government. Benga Crown. I want to send a message here. Exactly. Nigba ye. Toba ti baye soro. To jeho 1 million. Moto. Bati bima. Moba. Bro baba. 1 million. Moba lo wo ọmọ yẹn tó bá fetí jọ.